èèyàn mi ẹ̀yin olólùfẹ́ mi ẹ wò fófó ni mo fi wọlé lónìí o mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ ìròyìn tó ní gbáǹkọ́gbìn ní sísẹ̀ǹtẹ̀lé léraléra mo kí yín káàbọ̀ kó àròjọ́ mùsùlùkùn ẹ mọ ẹjẹ́ àfààyè kíkí sí iwájú lọ́hùn wọ́n mọ̀ kí yín nínú àpéjọpọ̀ ròyìn àyá náà wà níbi ó ní mọ̀ kí yín ó dá eléyìí tá àkọ́kọ́ fi wọlé Diezani ẹ rántí petroleum minister lábẹ́ ìṣèjọba Jonathan Goodluck tán ba ayé jẹ́ tán bọ̀nà jẹ́ kì í ṣe èmi èfèlè nìkan ló kó adúrú owó jẹ o kó tó di pé Buhari débẹ̀ kó tó mọ̀ lo èmi èfèlè ní àwọn arábí tí ń kówó jẹ́ o $52.88 million ṣé kí n tún sọ 50 nínú owó tó kó jẹ díẹ̀ nú ẹ̀ ní o $52.88 million tí Diezani tó kó jẹ wọ́n ti wá sí ìsì ẹ̀ ní USA wá ní àwọn fẹ́ẹ́ dá padà fún Nàìjíríà owó dé sìkìsìkì mọ́ mi owó dé sìkìsìkì ó ní ìdí kí Nàìjíríà rèrè mọ́ ìyàwó mọ́ ṣùgbọ́n sóyẹ kán dá padà fún ìjọba Nàìjíríà wọ́n ní àwọn ní àjọsọpọ̀ àti ìwé tán buwọ́lù pẹ̀lú ìṣèjọba Tinubu wípé tán bá ti mọ́ mú olè tán rówó gbà àwọn dá padà sí Nàìjíríà èmi tiẹ̀ ń gbọ́ kúlẹ̀kúlẹ̀ mò ń gbọ́ wìrìwìrì kọ̀ọ̀kan pé ààrẹ Tinubu náà ẹ wo ìyún nǹkan la wá sọ ṣùgbọ́n Diezani kékeré small person àti ẹ̀mọ̀ bóyá ó tó 10% nínú owó tó kó jẹ ó ní wọ́n ti ń dá padà báyìí ẹjẹ́ sí òkè kẹ́gbọ́rọ̀ lẹ́nu àwọn tí ọ̀rọ̀ ìkàn. That will be returned now to the benefit of the Nigerian people. This agreement, I think, marks a significant milestone, as the minister said, in the ongoing collaboration between our two governments in combating corruption, upholding the rule of law, and recovering stolen funds from the Nigerian people so they can be returned to the benefit of the Nigerian people. The disbursement of this nearly $53 million has been agreed upon through negotiations between our two governments. And as we heard, $50 million will be used through the World Bank to expand the electric grid in Nigeria through an existing World Bank program to expand electrical, renewable energy through electricity in rural areas of Nigeria. And just under $3 million of this will go to the International Institute of Justice to expand regional capacity here in Nigeria, to use the justice system to fight terrorism, to strengthen transparency and counter corruption. I'm also very pleased and have great confidence in the ability of the minister and his team to effectively monitor and ensure that these funds are indeed used for the benefit of the Nigerian people. We would not be signing this agreement if we did not have confidence that this is exactly how the funds, these returned funds, will be used. So again, this is a good day, I think, for our two governments and a very good day for the people of Nigeria. Thank you. Linked to the former Petroleum Resources Minister, Diezani, Alison-Madueke, and associates. This event is not only a testament to the unwavering commitment of our nations to fight corruption, but also signifies the commitment of the United States of America to facilitating restitution and supporting integrity and accountability in governance. The collaboration between the two countries, that is between Nigeria, in facilitating this agreement. This partnership highlights the importance of international cooperation in addressing the global scourge of corruption, which is also linked to trans-border crimes. It underscores the obligations and commitments of enshrined in the United Nations Convention Against Corruption, UNCAC, and the Proceeds of Crime Recovery and Management Act, otherwise known as POCA, which guide our collective efforts to ensure that stolen assets are returned and used for the benefit of our citizens. ẹ wo ẹjọ́ ń fọ́ gbogbo ẹ̀sìn wẹ́wẹ́ èbó ti pọ̀ jù wọ́n láwọn ò dá padà ẹ̀yìn ò ti dájú ṣùgbọ́n ọ̀nà tán fẹ́ gbà dá padà through World Bank látọ̀dọ̀ World Bank mi náà ń ṣe èbò láti ọwọ́ World Bank tán fẹ́ dá padà sí Nàìjíríà kí wá ṣe káàsì ní dandan náà máa dá padà wọ́n ṣàdá ojú owó yẹn padà wọ́n tún sọ tán fi ṣe mọ́ àwọn òpè sàn náà lówó ni ẹ̀yin náà ń bi wí pé wọ́n lẹ́tọ̀ọ́ láti mọ́ sọ tán fowó sí wọ́n lẹ́tọ̀ọ́ ẹ jẹ́ kan síbẹ̀ renewable energy wọn ntáyé ibi táyé ń lọ green láyé ń lọ ní ìsìn bio láyé ń lọ níbi rẹ jẹ́ kan ṣe tán bá ní kan da ojú owó padà wọ́n sì mọ̀nàmọ̀nà wọ́n lẹ́tọ̀ọ́ láti máa halẹ̀ láti máa fọwọ́ lálẹ̀ pé báyìí ní kẹ́sẹ̀ náà ṣùgbọ́n sẹ́ẹ̀rí ńgbà tán ti jí owó yẹn àwọn gan lè dọ́ọ̀bù ó ṣùgbọ́n wọ́n ti dá padà báyìí kán fi ṣe nǹkan tí ojú gbogbo àwọn èèyàn ò rí ara transparency náà ni nígbà tán jọ ń tọwọ́ bọ̀wé àmọ́ bóyá ara ń tán tọwọ́ bọ̀ ní tí ìbá sara ń tán tọwọ́ bọ̀ ìjọba Nàìjíríà ó ti ké gbàjarì ó dáa ju kán tiẹ̀ mọ́ rí gbà lọ
bíntín nínú ọ̀pọ̀lọpọ̀ tán kò jẹ́ jẹ́ àpò méjì adébàdàn o lọ́yọ̀ọ́ state lọ́dọ̀ Ṣèyí Mákindé. Ó yá breaking news ìròyìn pàjáwìrì ní gbogbo ọmọ Ọ̀yọ́ dánilé lóko lẹ́yìn odi ẹ kí Aláàfin yín káàbọ̀. Ọ̀yọ́ ti lọ́ba adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o gbogbo kìràkìtà gbogbo ọ̀hù gbogbo táwọn ọfọbàjẹ́ tán fẹ́ dálẹ̀ ní Ọ̀yọ́ adúpẹ́ aṣàdúpẹ́ ṣùgbọ́n èmi ò wá tí ìmọ̀ candidate yìí o wọn mọ̀ bóyá ó dùn mẹ́yìn ọmọ Ọ̀yọ́ ni mo ní ìdí gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ní ìsìn só dùn mọ́ yín nú sẹ́ẹ̀mẹ́ni sẹ́ni tí ó gbé àṣà àti ṣe Yorùbá ni ṣé ìṣẹ́ni tí ó wà máa fi jihadis dá wàhálà alẹ́ ṣẹ́ńtẹ́ nífẹ̀ẹ́ sí ni ká tó mọ kì mẹ́sàn-án mẹ́wàá ń sòótọ́ fún yẹn bá ń kọ̀ǹfàmù èmi ò mọ ẹni mo sì mọ̀ pé wọ́n lè ṣàdédé wá fi àjòjì ìjọba ń lọ lọ́dọ̀ yín ṣé kò lọ́wọ́ Fúlàní nú ẹ bá ń ṣe ta lórí wọn ṣé ìsọmọ Fúlàní náà fẹ́ jọ orúkọ tí mò ń wò yìí ó dùn mọ́ mi Abímbọ́lá Owóadé Prince Abímbọ́lá Owóadé kí ni àbábájọ kí ni ìbáṣepọ̀ wọn pẹ̀lú Yorùbá Nation ẹ bá ń wò délẹ̀délẹ̀ ẹ bá ń fojú àgbà wo ẹjọ́ mo ní ìdí kẹ́ ẹ bá ń wò dáadáa sáwọn ọfàbájẹ́ ò ṣe gbọ̀ngbọ̀ngbọ̀n kankan mọ́ sọ̀rọ̀ ti yanjú àbí ká tún mọ̀ retí pé ẹ̀ tí wọ́n gbéra yín lọ kóòtù ẹjọ́ o ara orírun lẹ Yorùbá ní Ọ̀yọ́ nǹkan kan ò gbọ́dọ̀ sí Ọ̀yọ́ bọ́ bá tiẹ̀ ń fọwọ́ lálẹ̀ ń bò míì àwọn àjèjì àwọn àtọ̀húnrìnwá kò gbọ́dọ̀ jẹ́ Ọ̀yọ́ o. Nítorí irú àwa tá à ń sọ̀rọ̀ ìbá àti ẹ̀ kì í ṣe ọmọ Ọ̀yọ́ gangan ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wá nítorí odò ọba tẹ̀ ń wò yẹn tó tẹ ìwòdó odò ọba Ọ̀yọ́ ni torí ẹ̀ náà ti máa ń pòwe wípé wọ́n gbé ọmọ ọba fọ́sùn ṣùgbọ́n wọ́n ti gbọ́ ọmọ ọba fọ́sùn o wọ́n ìgbọ́mọ ọba fọ́sùn òwe tá a dé bánu Babangida ló gbọ́mọ ọba fọ́sùn ẹ bá wa dá ọba padà sí Ọ̀yọ́ o Ìwó ìpínlẹ̀ Ọ̀yọ́ ló yóò wà. Ní báyìí ẹ jẹ́ sáré dé ọ̀dọ̀ Fáyọ̀ṣe òun náà mọ̀ tún jáde wọ́n ti ẹ̀ ní fọ́nrán yìí ti pẹ́ díẹ̀ ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé season Ọbásanjọ́ rèé tí gbogbo ayé ń dẹnu bo bàbá yẹn amúfọ́nrán kan wá fún yín lánàá níbi tí Babafẹ́mi Òjùdú tán náà ti sọ̀rọ̀ nípa Fáyọ̀ṣe tí Fáyọ̀ṣe náà ti dán lóhùn aláàmúyòkú wá fún yín lónìí ṣùgbọ́n kò ní ìdíjàre kò ní ìdí kò sí àti gbọ́ wọn kàn ń sọ̀rọ̀ nípa politics ní àwọn òsì fẹ́ bọ́n dá sọ̀rọ̀ politics wọn òmìnira làwọn akọjú nísàn kan náà ṣùgbọ́n Fáyọ̀ṣe sọ̀rọ̀ ń bí ó sì tábà bàbá Ọbásanjọ́ bẹ́ẹ̀ náà ni nínú àkójọpọ̀ ìròyìn lónìí ẹ gbọ́ lẹ́nu Ọjì Kálù níbi tó náà ti tú àṣírí tó ti pọ̀ Ọbásanjọ́ lólè ó ní Ọbásanjọ́ kúnlẹ̀ fóun gbogbo èèyàn ṣe wá ń tẹnu bá bàbá yìí ní ìsìn náà sọ́jọ́ ọ̀dájọ́ ti fẹ́ dé bá bàbá ni ẹ jẹ́ bá ń gbóhùn Fáyọ̀ṣe sókè náà nǹkan náà ní gbogbo wọn wọ́n jọ ń jẹra wọn lẹ́sẹ̀ ni wọ́n jọ ń àlùdé àpàdé rẹ̀ ọwọ́ wọn ló wà wọ́n ń fi òṣèlú ṣe bísínẹ́sì ni ṣùgbọ́n ó tọ́ ká gbọ́rọ̀ lẹ́nu tiẹ̀ náà. And Obasanjo will come out with a rotten mouth to come and be condemning PDP for which we are president for 18 years. That gave me a platform from prison. The man, when we saw the picture when Obasanjo was released by General Salam, we would not allow such a man to sit beside him. But the same man is coming, I'm opening the library. My 10 million naira is part of his library. We were made to pay 10 million naira as governors in 2005. And I've written to him, return that money over. How can Nigerians be celebrating a corrupt man? Corrupt man! This is the worst ever. Worst ever. He should put interest on that 10 million naira. I contributed 10 million. I stand to be corrected. Àwọn alápapín gbogbo wọn bó ṣe ń pa náà ń pa 10 million naira ní 2005 ẹ wòye tí ó jẹ́ value rẹ̀ nísìn wọ́n dájọ́ kì í sí sóò nìkan ló dáa wọ́n ṣe máa ṣẹnu gbogbo wọn. ẹ já kó ń bẹ̀ jàre olórí ò dá ọmọ ẹ̀yìn osùn wọn ẹ máa gbọ́ àwọn youth Nàìjíríà iṣẹ́ lóògùn ìṣẹ́ múra sísẹ́ ọ̀rẹ́ mi ẹ bá gbọ́ ohun tó sọ dì ó ní kí gbogbo wọn rè mọ́ wẹsẹ́ ó ní kán mọ́ ṣiṣẹ́ mọ́ ẹ bá ń sí òkè àwọn ọmọ yín rèé o. ọṣẹ lóògùn ìṣẹ́ múra sásè jẹ́rìí ọ̀rẹ́ mi ẹ̀bù la fi ń débi gíga bí a kò bá róṣólẹ̀ tó gbóná fẹ̀yìntì bí ọ̀lẹ là ń rí o ní sọ fún ojú báyìí lọ. ẹ wo ẹ̀yin ìyá ẹ̀yin abiyamọ tẹ́ bí obìnrin ni mo fẹ́ bẹ̀ o gbogbo ọṣẹ tán náà ń wẹ̀ kiri àwọn ọmọbìnrin náà fi ń pa o ọmọbìnrin náà fi ń gé lọ́yàn gé lọ́mọ òní ojú wọn rèé o iṣẹ́ ó sọ iṣẹ́ ni Yorùbá sọ iṣẹ́ ní dẹni mú ní dẹni gíga
ó wá sọ di bó bá tiẹ̀ fẹ́ wẹ ọṣẹ àwúre ó níṣẹ́ tó fẹ́ wẹ̀lé ewo lọ sí oṣólẹ̀ kí ni túmọ̀ oṣólẹ̀ ebógun owó ni ibi tó yé mi dénú o bí ò bá yé mi ẹ bá ń pàkẹ́ ẹ bá ń sọ túmọ̀ oṣólẹ̀ sínú kinní o torí á láti kọ́ àwọn ọmọ ìpàápàá jùlọ àwọn ọmọbìnrin náà ń lò ẹ jẹ́ wá gbọ́rọ̀ lẹ́nu irú yúùtù tiẹ̀ náà tó jẹ́ ọ̀dọ́ torí tiẹ̀ pé tó tú àṣírí bọ́n ti ṣe ń lo àwọn ọmọbìnrin ní ìsìn lẹ́nu ìgbà tí 2025 bẹ̀rẹ̀ yìí. tó bá ṣẹlẹ̀ ní 2025 yìí báyìí ọdún tí o ti pọ̀sẹ̀ kan ẹ ti sáré lu àwọn ọmọlọ́mọ ẹnìyà o. ẹ lo ọmọ mẹ́ta lẹ́ẹ̀kan náà nínú sápàdé tó gbọ́ pọ́n lo gẹ́ẹ̀kan náà Bísọ́lá ìyẹn tiẹ̀ ti bímọ tiẹ̀ tó gé orí gẹ́ẹ̀kan náà lókè ìrìyà ní Kòròdú. ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ń wówó ẹ má lo àbúrò mi o òun nìkan ni mo ní ẹ má lo àbúrò mi o. kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o Nàìjíríà ro oníkálukú sáà ń ṣèjọba ara rẹ̀ adúpẹ́ lọ́wọ́ rẹ̀ yọ̀ọ̀dà fún yá kégbàjarì síta kán mọ́ lo àbúrò wọn ẹ̀yin ọmọ iná bí n bá ti rẹ́ni tó ní 25 million kò lè rí eyín mi débi kó máa sí pátá mi ẹ̀yin ọmọ àlè gbogbo jẹ́ kán lù ọ́. ó yẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu kan nú wọn náà àti ẹ̀dùpẹ́ wọn rí eléyìí lò ó ṣùgbọ́n òun náà ó bọ́ sọ́wọ́ bí títí ń wá boyfriend olówó kiri ọwọ́ frosta lórí bọ́ sí gbájú ẹ̀ àwọn oníjìbìtì wọ́n rí frosta mú òun náà mú ń jìyà ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀ báyìí. Conspiracy of fraud. I won't give in too much details because they haven't arrested the guy. I'm just a scapegoat of this thing. And how did this started? My case started from a bad relationship. Rita and Esther, you guys said you want to be a shower. Why? Because going hotel, buying everything, surprise, buying clothes, bags, socks, all these things. Who told you guys that it's a shower that used to buy plenty wig and bag? And what is a shower? A shower, all these, yes, all these, yeah, they have many boys. Nice to follow plenty boys. To do what? To go out, like anywhere. To go out and do what? To dance. Come back for them something. Buy something. Okay, all those girls that used to follow plenty boys, so go and buy for them something. ṣé ń gbọ́ sẹ́yìn náà ti rí ìdí tẹ́ ṣe gbọ́dọ̀ tọ́ àwọn ọmọbìnrin yìí gbogbo ikú tí ó bá pa ọdẹ wọ́n ní wọ́n bá po olórí rẹ̀ ń bẹ́ o gbogbo ikú tí àwọn ọmọ kéékèèké yìí àwọn obìnrin especially àwọn ọ̀dọ́ obìnrin tó ń kú ọwọ́ àwọn ọkùnrin ọ̀dọ́ náà ló ti wà ẹ bá wa kó àwọn ọmọ tó máa ṣẹ́wó wọ́n sàmọ̀pọ̀ ń tẹ̀ lọ́kùnrin ó ṣàgé wọn débẹ̀ pé wọ́n ń tẹ̀ lọ́kùnrin kiri owó ọ̀fẹ́ náà sì ń gbà lọ́wọ́ ọkùnrin wọ́n bá wá fẹ́ dàgbà ńgbà tiwa a fẹ́ di dókítọ̀ a fẹ́ di nọ́ọ̀sì a fẹ́ di nǹkan làwọn ẹgbẹ́ wa gbogbo wa máa ń sọ ṣùgbọ́n ní ìsìn aṣẹ́wó lọ́mọ fẹ́ di bẹ́ẹ̀ bá bi ọkùnrin náà ní ìsìn tó jẹ́ ọmọ kékeré yóò lóun fẹ́ di yahoo yahoo sí ọjọ́ ọ̀la náà rè fún ṣé Nàìjíríà lọ́jọ́ ọ̀la sá kí ló ti ẹ̀kàn mi pẹ̀lú Nàìjíríà yóò bá ẹjọ́ ẹjẹ́ àtọ́mọ wa o ẹjẹ́ àtọ́ àwọn ọmọ wa o ó sú èmi o mo ní wàá fi hàn ẹ̀yin abiyamọ ni ara àwọn ọmọ tán lò tán fi wẹsẹ̀ rè afẹ́ ọkùnrin wọn hàn yín àtúnmú táwọn obìnrin wá àwa ìfarí apá kan dápá kan sí kó lè yí a náà ni. ẹ jẹ́ àpò ńbẹ́ o ẹ jẹ́ sáré dé ìjẹ̀bú èdè ìjẹ̀bú dùn mọ̀ràn ìmọ̀ràn kì í ṣe ìjẹ̀bú nìkan ló dùn gbogbo èdè Yorùbá ló dùn ó dá ẹ jẹ́ wá gbọ́ bí tíṣà yìí olùkọ́ ìbọn ṣe ń fi èdè ìjẹ̀bú tó fi ń kọ́ ìṣirò mathematics. ṣé n fọ káyà tó wó òṣìròwé rí dèrè ènìyàn mọ̀ fọ ń pọ̀ sókà tua wọn á bọ̀ sókà tua ṣùgbọ́n káyà ilé orúwó sókà tua kún àwọn ń re ní orú angú olúgun mẹ́ta torí oríṣiríṣi angú rẹ̀ wà olúgun mẹ́ta wà olúgun mẹ́rin wà olúgun márùn wà ṣùgbọ́n olúgun mẹ́ta ráńpẹ́ ní triangle ẹ̀díkáwò rẹ̀ náà yìí wọ́n á rí fọ ọ̀nà mẹ́ta lónìí ní. In fact ó wà interesting débi pé èmi tí mo mọ̀ bẹ̀rù máàsì gan-an ó ń wù mí gbọ́ mo ti mọ̀ túmọ̀ onígun mo mọ̀ túmọ̀ triangle mo ti rí báyìí mo mọ̀ túmọ̀ tán ń sọ ẹ jẹ́ ká padà sílẹ̀ wà yóò ẹ wo ohun tí baba Sunday Igboho sọ lánàá Yorùbá ló lè ṣe bí ìgbà bẹ́ẹ̀ bá ń fi English kọ́mọ
bí ìgbà téèyàn gbé ìṣòro méjì káwájú rẹ̀ ni ó fẹ́ fi English kọ́ ọmọ ní maths English subject kan ni maths subject kan ni ó wá ń lo subject tọmọ ò mọ̀ èdè tọmọ ò mọ̀ ó fi ń tún kọ́ ó ń fi subject kan kọ́ subject míì èdè wa yìí ṣe subject a kàn lè mú subject jáde nínú èdè wa ni èdè lédè wa kò yẹ ká máa kọ́ English mathematics ìṣèdè ìmọ̀ ni ṣùgbọ́n English kò kì í ṣe ìmọ̀ èdè ni ó sì wà jẹ́ wípé bọ́ọ̀ bá ti pass ẹ̀ báyìí ó wà nú àwọn subject tó gbọ́dọ̀ pass tó o bá ti pass ẹ̀ báyìí o tí kógojá ní Nàìjíríà ẹ jẹ́ amúkiní ìkúrò ṣé bó ṣe ń ní dandan kọ́mọ pass Yorùbá nílẹ̀ Gẹ̀ẹ́sì náà nù ọ̀rọ̀ ìdàbí ọmọ tó lọ ṣe sáyẹ́ǹsì tẹ́ wá ń fi ìmọ̀ home economics tẹ́ fi ń kọ́ ní science bẹ́ẹ̀ náà bá ń fi English kọ́yàn ní kínní ẹ jẹ́ á lo Yorùbá tó bá fi Yorùbá kọ́ àwọn ọmọ yìí ní home economics ni o wọ́n fi kọ́ wọn ní gbogbo subject tó ń ṣe yóò yé wọn àdàkúlà ní Yorùbá kínní kan ọjọ́ tí n bá tún rí èèyàn tó sọ bẹ́ẹ̀ létí mi n ó kì pọ̀nrín ilé bàbá rẹ̀ fún pé ọmọ àlè níwọ̀ ìhòòhùn fọwọ́ òsì ju ilé bàbá rẹ̀ èèbò mọ́ bá kọ́ àwọn ọmọ wọn èdè wọn náà fi ń kọ́ wọn bẹ́ẹ̀ dé ìlú táwa wáyé èdè wọn náà fi ń kọ́ wọn ní kíláàsì. kí ló dé olórí foreign minister China ó wá sí Nàìjíríà èdè ẹ̀ ló sọ àwọn akẹgbẹ́ rẹ̀ tó wá bá Nàìjíríà àwọn ń ṣe èèbò àwọn aláòbí wọ́n ti sọ lẹ́nu wọ́n fàpò ìyàkọ̀rùn èmi láìkí eléyìí o yóò dáa fún Ọ̀gbẹ́ni. ní báyìí ẹjá lọ tààràtàrà sọ́dọ̀ Wike kì í wá ṣe Wike nìkan ẹni tá a kọ́kọ́ bá lọ́nà tó ń fún Wike ní gbòóso náà ní ṣòwò rẹ̀ látàrí àwòrán kan tó lu jáde lórí ẹ̀rọ ayélujára níbi tí Wike tó ti rè bá ọmọ rẹ̀ ṣe àjọ̀dún ti graduation ní skul rẹ̀ tó lọ ní UK ní ṣòwò rẹ̀ bá gbé omi parí kì í sata lọ́tẹ̀ yìí ló gbé parí wípé ojú ògbàyìn tí gbogbo bẹ́ẹ̀ ṣe ń lẹ́nu tẹ́ ń pariwo ní Nàìjíríà ó jẹ́ mínísítà ó ṣe kinní kan ọmọ yín ò rí skul Nàìjíríà lọ òkè òkun ìṣá náà ni bẹ́ẹ̀ bọ́mọ yín ò bá lọ skul òkè òkun ni ẹ mọ iye owó tán fi ń rán ọmọ ní skul lókè òkun nísìn bí bẹ́ẹ̀ bá lọ ṣe ìlera òkè òkun náà lẹ́ ń gbà lọ ẹ lè fẹ́ mọ́ rèé jẹun gan lókè òkun kẹ́ ẹ padà wálé ojú ti gbáà ló jẹ́ fún gbogbo àwọn tí ń ṣèjọba ẹnu náà ń lé àwọn ó ṣe lè àwọn ó ṣe tọ̀hún wọ́n sì ṣe kankan orí ẹ̀ débi wípé wọ́n gbàpọ̀ mọ́ wọn lọ skul Nàìjíríà kókè kí lọ́mọ yín rè ṣe nílùú èbò skul wo ṣé skul bẹ̀ ló dáa jù ṣé skul bẹ̀ náà ló dáa jù tán fi lọ àmọ́ pariwo oorun owó yín náà o. ó dá o níbàyẹn já sáré tẹkọ̀ létí sí Kánò lọ́dọ̀ Sànúsí là ń lọ emir ó fìdí apá àdí kan awọ ẹ̀dí kan ló fi jókòó látijọ́ ìhun àti àdùbáyérò tọ́jọ́ ń fa sùrùtù tí wọ́n ń fa orí àlééfà Emirate mọ́ra wọn lọ́wọ́ náà wá jókòó bí ọba ní ìsìn ó ti fi awọ ẹ̀dí méjèèjì jókòó wọ́n ti dá ẹjọ́ rẹ̀ ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn bẹ́ẹ̀ náà ni wọ́n gbé irọ́ Adékọ́lá wọn mọ́ dé ó náwó láwà ní fún báyìí gẹ́gẹ́ bí ẹni tí òfin dámọ̀ tí ó sì ti win ní ẹjọ́ ó ti gbégbá orókè ó ti jáwé olúborí wọ́n ti ní kán rọ Àdùbáyérò kán rọ lóyè báyìí pátápátá korogodo ẹjọ́ kò tẹ́mi lọ́rùn tí Àdùbáyérò gbé lọ lé ẹjọ́ ó fìdí jálẹ̀ ṣùgbọ́n àwọn ọmọ Kánò ti wá jáde wọ́n túyáyá wọ́n ti ń bá Sànúsí Lámídò tó ti fìgbà kan jẹ́ CBN governor wọ́n ti ń bá a yọ̀ báyìí o a ní ká jẹ́ yín lábọ̀ ní o omi tó rú ní Emirate ní Kánò ó ti di mímọ́ ó ti tòrò báyìí o. We are so happy today, and we thank God for making Emir Sanusi victorious. Everyone is so happy with the outcome of the judgment. God has given us victory. Muhammad Sanusi the ẹbí ajá kó ń bẹ́ẹ̀ já sí ìpàdé ọlọ́mọlé ọ̀yá gbogbo ẹ̀yin family kì yóò bá nation update wa o gẹ́gẹ́ bí àṣegbọ́ lẹ́nu brother wa ọ̀gá wa Koiki Media nípa lẹ́tà tá a gbé lọ sí UK wọ́n ní wọ́n ti jẹ́ wa lábọ̀ ń bẹ́ẹ̀ wọ́n ti acknowledge ẹ̀ ẹjẹ́ agbọ́rọ̀ bá ń sí òkè àwa náà ṣe program lórí ẹ̀ ń tààràtààrà ṣùgbọ́n ẹjẹ́ akọ́kọ́ fún yín ní ìtọ́wò náà. bàbá wa jẹ́ kó yé gbogbo ọmọ Yorùbá pé a ti gba acknowledgement ẹ̀ kí ló ń pè ní acknowledgement a ti gba ẹ̀rí pé wọ́n ti gba lẹ́tà wa nínú ilé
àmọ́ kò ń ṣe tó ń yá torí pé ìjọba tá a gbé wá bá ìjọba tó wà powerful lára ìjọba àgbáyé ni torí tá a bá ní United Kingdom ẹ̀ lè fọwọ́ rọ sẹ́gbẹ̀ẹ́ ṣọmọ wa dá wa lóhùn wọ́n sì ń ṣiṣẹ́ ni lórí ṣé ẹ̀dá kájáde fún rálì kò dá dúró ṣé ẹ̀dá jáde pé gbogbo àwọn ìlú mi ta fi bá sọ̀rọ̀ kò dá dúró but gbogbo alamọ the importance of the United Kingdom as we move forward bàbá bá jẹ́ kó yé wa pé gbogbo ọmọ Yorùbá ẹ̀ sì tún máa gbọ́n àwọn láìpẹ́ yìí but ìwọ tó ṣe wà in doubt ìwọ tó ṣe sọ pé níbo ló bá ṣẹ́ dé ìwọ tó sọ pé ó ti pẹ́ jù máa rántí pé we are talking about a country. ọ̀rọ̀ lẹ́sìnjọ́ yẹn wọ́n ń dájọ́ sí òmìnira o bó bá ṣe wálẹ̀ yìí náà ó ṣe mọ̀ ṣe kíni lẹ́sẹ̀ mọ̀ pàdé ẹ̀ títí tá a fi mórí bọ́ à ń retí ìgbà tí bàbá ó bá gbogbo wa sọ̀rọ̀ ẹ̀rẹ̀ fọkàn balẹ̀ torí ẹ̀ la wá ṣe á ti fẹ̀dọ̀ lórí òróǹro ń bí mo sì jẹ́rìí àwọn ìyá mi àwọn bá mi torí ẹ̀ la ṣe ń fi ayọ̀ pọ̀ tiẹ̀ ayọ̀ làwa fẹ́ fi gbà á lọ́dọ̀ Ọlọ́run ó dáa ní pápá àpẹjẹ abọ́dì sínú àkójọpọ̀ ròyìn lónìí àròjọ musolókun ọ̀gá mi ó kàn yín mọ ojú ìyàwó Àṣàkẹ́ náà. bí mo bá jí lówùúrọ̀ kùtùkùtù máa dorí mi mú mo ṣoríire o ẹlẹ́dàá mi mo dúpẹ́ o bí mo bá jí lówùúrọ̀ kùtùkùtù máa dorí mi mú mo ṣoríire o ẹlẹ́dàá mi mo dúpẹ́ o ọlọ́run àgbáyé ọlọ́run àgbáyé ìwọ nìkan ṣáá ní ìgbẹ́kẹ̀lé mi bàbá olúwa bọ́mọdé bá dúpẹ́ oore àná a rí òmíràn gbà kò sẹ́ni tó lè ṣe é bí kì í ṣe wá o àtẹ́rẹrẹ kárí ayé àtẹ́rẹrẹ kárí ayé o bí mo bá jí lówùúrọ̀ kùtùkùtù máa dorí mi mú orí lẹ́jà fi ń lọ́bù orí ìlànà gidigba ń lò lálẹ́ odò bẹ́ẹ̀ náà ni Yorùbá bọ̀ wọ́n ní orí làbàbọ̀ àbáfò sálẹ̀ orí wo ní burúkú ní gbàbọ̀dé orin tá a fi wọlé lóníjẹ̀lẹ̀ ńkẹ́ ta ló kọ́ ní young boy ló kọ́ àbí ó yọ̀ǹgì náà ara àwọn adult yọ̀ǹgì ni àbí kí láti pè ṣùgbọ́n kì í ṣe àgbàlagbà náà lọ títí kì í ṣàgbàlagbà kùjẹ́kùjẹ́ ṣùgbọ́n náà ó gbìyànjú bẹ́ẹ̀ náà sì ní bàbá rẹ̀ ó bá lọ́wọ́ bàbá rẹ̀ ni àjogúnbá lélẹ̀ òjogúnbá orin nílé ni kí ló kọ́ ẹni tó kọ́ orin náà mọ̀ tán ìmọ́lẹ̀ káàkiri àgbáyé láti Nàìjíríà nígbà náà o nígbà tí àwọn orin gidi sì ń rè mo bá jí lówùúrọ̀ kùtùkùtù ta ló kọ́ òun láti wọlé lónìí assignment wa nù mo kí n káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọ ìlú ọlọ́mọ orílẹ̀-èdè owó lójú ọjọ́ lọ́dọ̀ yín ojú yín ló dùn wò yìí ó dúró régérégé ọmọ dùn síbẹ̀ gbogbo ẹ̀yin senior guest gbogbo ẹ̀yin ọ̀páká òpékè mi gbogbo ẹ̀yin bàbá náà ẹ̀yà àtúntì dé lónìí Ọlọ́run tún ti mú wa borí òní bẹ́ẹ̀ bá ti láwọ̀ ọjọ́ já ó ti borí ọjọ́ nìyẹn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run assignment wa àná ẹ̀wọ̀n àmọ́ ṣùgbọ́n tó kọ́ Túnjí Oyèlànà bàbá wa Túnjí Oyèlànà ló kọ orin tá a fi wọlé lánàá mo lọ sóko mo bóòlù ọdẹ bàbá wo Oyèlànà ló kọ ṣùgbọ́n àwọn bàbá wa tẹ́ ẹ dárúkọ náà ọ̀pọ̀lọpọ̀ gbà á àwọn kan náà wọ́n gbà lọ́nà ìdàkejì bí bàbá wa gẹ́gẹ́ sọ fún mi nù wọ́n lẹ́mi náà gbà lọ́nà ìdàkejì látẹ̀yìn mo ní mo ẹ̀ ṣe aláàjọmọ́ kọ́mọlùwọ́ ni àjọmọ́ fọwọ́wẹ́wọ́ kọ́wọ́ lè mọ́ ni ṣé ẹ rí bàbá wa Akeem Karim àti bàbá wa Túnjí Oyèlànà àti bàbá Jimmy Solanke ó kéèyàn kan náà ohun wọn fẹ́ jọra wọn àti wípé ṣé ẹ rí bàbá Jimmy Solanke torí àwọn máa ń pa àlọ́ wọ́n máa ń ṣe àwọn folk songs wọ́n máa ń ṣe moonlight kan náà máa ń ṣe yẹn yes wọ́n máa ń ṣe moonlight so wọ́n máa ń lo àwọn orin nígbà míì ṣùgbọ́n bá a ṣe gbọ́ wọn ní bàbá wa Túnjí Oyèlànà gangan ló kọ eléyìí tí bàbá wa Akeem kọ Akeem Karim oní gúgúrú pẹrẹrẹ ẹ̀pà pẹrẹrẹ bó bá tán lọ́wọ́ alákọ̀wé ẹ mọ̀ jẹ́ àmọ́ gbàgbé àwọn lẹ́gẹ́ndì wa o ẹ sì mọ bá wa rántí ìlú tó ẹ̀ bá tiẹ̀ lè rántí yí àtàn kọ́ ẹ ṣe ẹ̀yin náà mọ̀ ṣe rìsáàtì kí ìròyìn tẹ́ ń gbọ́ yìí ìwádìí ló mọ̀ bàdé rìsáàtì mọ̀ ni kì í mọ̀ ṣe pé àdàkọ̀
àbí a kàn sáré ṣe kínní bá a ṣe ń research ẹ̀ náà ní dúró sínú ọpọlọ tó ló ń jẹ́ ó dùn ká ọlọ́run ní kì í ṣàwá wọ́n ní mo gbọ́ Yorùbá ẹ gbọ́ n ò gbọ́ nǹkan kan ṣùgbọ́n ìwọ̀nba tí mo gbọ́ bóyá mo gbọ́ bí nínú gbogbo Yorùbá bóyá mo gbọ́ 5% ìwọ̀nba tí mo gbọ́ mo dìímú mo sì mọ tó bá jẹ́ ti ẹwà èdè mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo dá ògo ọpẹ́ padà fọlọ́run fún wa ó yọ̀ǹda ẹ̀ fún wa ṣùgbọ́n èdè gangan n ò gbèdé o n ò gbọ́ Yorùbá o ṣùgbọ́n bí 5% tí mo gbọ́ òun wọ́n wá jí mi lójú oorun n ó pọnú mọ́ ẹwà èdè pàǹkọ́lọ̀ àpàlárò ó dé káàbọ̀ ẹmọ́jà àdéhùn pẹnu inú abala àkórí lámọ̀ wọ̀ lọ báyìí ẹ̀yin náà ti rí gbogbo tó ṣẹlẹ̀ gbogbo àwọn youth ẹ̀wọ̀n tí youth dà Nàìjíríà nínú abala lérè fi ojú wíńdò láti yọjú gbogbo àwọn ìyá mi wọ́n ní mo ti pẹ́ lóko wọ́n ní kíní ń jẹ́ aláàgbó kíní ń jẹ́ wípé èèyàn da kíní sójú pé ó ti pẹ́ tí mi ti máa da ìtọ̀ látojú wíńdò mo ní gbókórí aláàgbó ni tán ń pè lákìtàn aláàgbó làwọn ń pè ń wò àkìtàn làwọn èèyàn máa ń pè ṣùgbọ́n kì í ṣe àkìtàn tó máa dalẹ̀ sí o kàkà ìgbọ̀nsẹ̀ nìkan náà máa ń ṣe sálágbó ìgbọ̀nsẹ̀ nìkan náà máa ń ṣe sálágbó ó rẹ̀ yín tèmi ẹjẹ́ mọ́mọ́jà pòpò lọ́lé olóró òde ẹjẹ́ àmọ́ ọwọ́ náà kórí ìròyìn bus stop tá à ń lọ gangan kò ní dá ká bẹ̀rẹ̀ ìrìn àjò ká mọ̀ ibi tá à ń lọ àbí àwọn ibi tá a gbà gbogbo ibi tá a lọ gbogbo ibi tá a yà sí nítorí wọ́n ní ibi tá à ń lọ òdì ṣùgbọ́n ibi tá a yà ó náà ló pọ̀ báyẹn báyẹn ọmọ bá pín kókálé kókákó mo tí ìkíra mi jẹ́ ìkíra mi lónìí àná náà mú gbàgbé èmi náà ní ibà ròyìn ibà kéde fún Yorùbá Nation èmi náà ní ibà gbàǹkọ̀gbè ibà inú mi dùn ibà pàrọ̀nù rẹ ibà yọ̀ mí kún èmi náà ní ibà fayọ̀ pọ́ọ̀tì ibà lọ tààràtààrà lọ straight to the point tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ èmi náà ní ibà gbáǹkọ̀gbì èmi náà ní ibà gbé wọn débẹ̀ ibà sanu wọlé bẹ́ẹ̀ náà ní ẹ tún lè pè mí ní ibà ọ̀páká kò péke tí ń ṣe ibà àwọn senior girls bẹ́ẹ̀ náà lẹ́tùn wá mọ̀ pè mí ní ibà tígúnmí ẹ tígúnyù ìyá mi kan náà pàkíyèsí mi sí pé mo mọ̀ ń pera mi ní ibà ọ̀pàpà parada pé ṣé mi ò mọ̀ tó mọ̀ ọ̀pàpà parada ni mo ní ẹja ń sí èmi kàn máa ń lò gẹ́gẹ́ bí ẹwà èdè ni wọ́n ní àwọn tí ń bi mí wípé àyà ń kọ wọ́n ní ọ̀ mọ̀ pé Ọ̀gbẹ́ni Bobby ni wọ́n parada di àyà náà ó wà á sí ọ̀pàpà parada yóò wà á di Ọ̀gbẹ́ni Bobby mo ní ibi tẹ́ ẹ tún gbé mi lọ yìí ẹ̀yin lẹ́gbẹ́ ń débẹ̀ yóò dáa fún gbogbo wa tí mo ṣe fẹ́ kájọ mọ́ kọ̀wọ́ ní rèé kó mọ́ yé wa tí ò bá yé mi là ń lọ́yẹ̀ tí ó bá kù díẹ̀ tí ó tó sókùnkùn sẹ́yìn náà bọ́lọ̀ ń bá kọ́kọ́ fi hàn àwa á fi torí èèyàn ìkó àgbàlagbà ní nǹkan àgbà mọ̀ jù yàn lọ wọ́n ní tágbàlagbà fi ń jẹ̀kọ́ abẹ́ ìwé lọ́wọ́ abẹ́ náà ni wọ́n ní bí ọmọdé bá ní aṣọ bí àgbà a lè ní àkísà bí àgbà àwọn àgbà gidi ni o àwọn àgbà tó wà ń bí àgbà wọn a lè lo àkísà wọn ṣùgbọ́n àwọn àgbà kan àmọ́rọ̀ bọ̀ ń bẹ̀ gbogbo àkórí ìròyìn tá mẹ́nubà lónìí ó dá alákọ̀ọ́kọ́ ń bẹ̀ nínú àkórí ìròyìn tó níbẹ̀ ṣe ń bá wa pín ó náà ni arábìnrin tí wọ́n ní ó na ọmọ ọdún 3 ní skul ìgbàjú ìgbàmú wọ́n mọ̀ nílé ẹjọ́ mọ̀ tí ní kan lọ fi sí kirikiri kan rí máa ń di ẹ̀bẹ̀ títí tán fi gbọ́ ẹjọ́ rẹ̀ wọ́n ní kan rí máa ń di ẹ̀bẹ̀ ẹjọ́ rẹ̀ sùn ó sì dùn gbọ́ torí ẹ̀rí wà ńlẹ̀ ó bẹ̀rí wá ní àgbẹ̀ níbẹ̀ lónìí á fi ń kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ bó ṣe jẹ́ àsìmù fọ́nrán ìyá rẹ̀ gangan wá ìyá ọmọ torí wọ́n ní ó kàn ń parọ́ pé ọmọ òun nì nígbà tí ọwọ́ ìyàwó ti rí pé òun ti ṣébó nígbà tí abiyamọ bá ní ọmọ òun ẹ̀mọ̀ bí táwọn tíṣà bá ní ọmọ àwọn náà làwọn stúdẹ̀ǹtì àwọn àyálò èdè ló lò ẹ dáríjì mi bẹ́ẹ̀ tẹ́mi sọ wípé ọmọ rẹ̀ ni kì í sọ ọmọ rẹ̀ gangan òun kọ́ ló dẹ̀jẹ̀ sí lójú bẹ́ẹ̀ náà ní tá a bá kó ń bẹ́ẹ̀ á sáré dé ìṣẹ́bàdàn náà ni á dé àbí káwọ́kọ́ ẹ̀jẹ̀ àyàlọ́dàn méjèèjì ká fi ṣe ìdá olójú méjì ká fòkò kan ká fi pẹyẹ méjì ìjẹta ni Ṣèyí Mákindé sọ̀rọ̀ tó ní ẹ̀rù àwọn Boko Haram ń bá wọn ibi tó ń ṣiṣẹ́ báyìí dé ibi tó ń káàmpù sí ó ní wọ́n jìnnà sẹ́ǹkùlé bẹ̀ gẹ́gẹ́ bí intelligence tàn fóun ẹ sì mọ̀ pé òun ni gómìnà ní Ọ̀yọ́ bẹ́ẹ̀ náà ni wọ́n máa ń ní privilege information security information ṣùgbọ́n báyìí Gani Adams náà ti fohùn ó ti fohùn gbalẹ́gbẹ̀ẹ́ wípé òótọ́ ni ó ní àwọn ajínigbé ti fẹ́ sọ ilẹ̀ Yorùbá wọ́n ti fẹ́ sọ di ilé mo ní sẹ̀sẹ̀ mọ́ ni tẹ̀sẹ̀ mọ́ ni àbí ẹ̀yìn tó ń wá ọ̀nà bọ́n ṣe lo àwọn bọ́ọ̀sì torí wọ́n ti láwọn ní ọmọ ogun gan tó pọ̀ à ń bọ̀ ń bẹ̀ akànmẹ́nubá ni àwọn òfẹ́ kò sáàyè pé ọdún 2025 láwàá kò sáàyè pé èèyàn kan kò sáàyè gba díẹ̀ sí akànmẹ́nu já
ṣùgbọ́n a fẹ́ mẹ́nujà nítorí wípé ẹni tó jójúlówó ọmọ Yorùbá fúnra rẹ̀ Sunday Ìgbòho ti ń tẹnu mọ́ àti ń palárọ̀ àti ń pálásàmọ́ ìjà kú wọn ni Sunday Ìgbòho kú lọ pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ẹbí Fúlàní herdsmen ni bàbá wa ń pariwo lé lórí pé bí sòbí ó bá dègbò Olúkànbẹ̀là ké sí ẹjẹ́ sáré mójútó kínní orí Yorùbá náà ló ní kékeré láti pẹ̀ka àròkò bó bá ilé dàgbà tán ọwọ́ ò ní ká mọ́ o ó dá gbé níbẹ̀ lónìí náà ni kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni àwà sáré dé ọ̀dọ̀ bàbá Fápóńdà ẹ wò ó ti wá fẹ́ easy báyìí lórí ọ̀rọ̀ òmìnira tá à ń wá ṣé ẹ rí òmìnira pé méjì táwọn ọmọ Yorùbá ń wá mo fẹ́ ṣàlàyé ẹ̀dílẹ̀dílẹ̀ nínú ìròyìn lónìí torí ẹ̀wọ̀n ò ní jẹ́ kí ìròyìn pọ̀ torí á gba táìmù lórí àlàyé eléyìí ṣé ẹ rí ní tí ó pín Nàìjíríà ó ti dúró de Nàìjíríà báyìí bàbá Fápóńdà ẹ rántí tán kọ bíìlì ìjọba ẹlẹ́kùnjẹkùn regional ìgbà tán kọ́ onígbákejì ààrẹ Tinubu ní under my foot ó lóun ò ní gbà ṣé ẹ rí bíìlì yẹn gan bí ìgbà tán pín Nàìjíríà ni bí ìgbà tán ti pín Nàìjíríà ṣùgbọ́n yóò wà jẹ́ pé orúkọ nìkan náà jọ ń jẹ́ ṣùgbọ́n inú Nàìjíríà inú ibẹ̀ náà wọ́n sì jọ ń lo ìjọba àpapọ̀ ṣùgbọ́n bí ìgbà tán ti pín Nàìjíríà ni ṣé ẹ rí ọ̀rọ̀ tax reform yìí yóò dá wàhálà alẹ̀ bóyá bẹ́ẹ̀ gan ni pínpín yẹn ó ti bẹ̀rẹ̀ ẹni iṣẹ́ àwọ̀ ṣé ẹ rí tax reform yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá Fápóńdà mọ́rọ̀ wọn bọ̀ àwọn ń ṣagbátẹrù ìjọba ẹlẹ́kùnjẹkùn regional ṣé ẹ rí ìdí tí mo ṣe láìkì bàbá yìí ni wípé wọ́n ẹ̀ bá jáde lọ́jọ́ kan rí mi ò tí ì rí o tẹ́ ẹ bá rí fọ́nrán wọn ẹ jẹ́ mọ̀ tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀ wọ́n jáde rí kan tẹnu àbùkù lu òmìnira Yorùbá torí ẹ̀ mo ṣe ní òmìnira pé méjì wọn kàn ń wá wọ́n sì fẹ́ mọ́ jẹ́ Nàìjíríà àwa kan ń wá àfẹ́ dádúró gẹ́gẹ́ bí Yorùbá nation àwọn kan ń wá wọ́n sì fẹ́ dúró nù Nàìjíríà torí ẹ̀ náà ṣe ń béèrè fún ìjọba ẹlẹ́kùnjẹkùn ṣùgbọ́n bàbá rẹ̀ èèyàn kan látara wọn tó wá tẹnu àbùkù bá Yorùbá nation pé kí ló dé tẹ̀ ń wá òmìnira tẹ́ fẹ́ kó nù Nàìjíríà yún wájà ni ṣùgbọ́n bàbá ara wọn tí wọ́n ń wá òmìnira látara regional ẹ fi wọ́n lẹ̀ o ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ni a ṣàlàyé ẹ mo mọ̀ pé ẹ mọ̀ bí mi ní question nú ọkàn yín mo ṣàlàyé ẹ̀ fún yín òmìnira tààràtààrà fẹ́ dádúró làwọn wà fún ṣùgbọ́n ṣé ẹ rí àwọn tó ń béèrè fún regional yìí náà òmìnira làwọn náà ń béèrè fún ṣùgbọ́n inú Nàìjíríà làwọn fẹ́ dúró sí ṣé ẹ wá rí gbogbo àwọn tax reform kankan tí ààrẹ Tinubu ń gbé dìde yìí fúnra ara wọn ọ̀nà tán fi yanjú ọ̀rọ̀ táwọn dúró dè rí táwọn ò fi rọ́nà lọ wọ́n fẹ́ ń tán pè ní Haúsá àti Fúlàní ò fẹ́ òmìnira wọ́n fẹ́ dádúró torí ìyà ó jẹ wọ́n àti wípé ṣe rí àwọn pọ́lísì wọn àti gbogbo àwọn ń tán fẹ́ fi mọ́ ṣèjọba ara wọn ẹ̀sìn náà fẹ́ gbélé lórí ṣùgbọ́n wọ́n fẹ́ mọ́ jẹ méjìlá bá àlàdé for example mo ń bọ̀ àti ìwọ àkórí ni o ẹ mọ́ bínú for example lórí ọ̀rọ̀ tax reform ẹni ẹ̀fẹ́ kan máa ta ọtí nílùú yẹn báànù àwọn tí ń ta ọtí ṣùgbọ́n ẹ fẹ́ máa gba owó táàsì àwọn tí tó mu ọtí nítorí pé àṣẹyìnwá àṣẹyìnbọ̀ wọ́n máa kó táàsì yẹn jọ wọ́n wá máa pín fún gbogbo yín wọ́n á fi sínú allocation wọ́n á máa fún gbogbo yẹn sì ń gbà ń tẹ́wọ́ gbà á ṣé ẹ rí ọ̀rọ̀ táàsì ibi tí ó ti pín tí bàbá Fápóńdà ń sọ ni pé Tinubu gan ò nídìí àti mọ́ bá wọn ṣe gbọ̀ngbọ̀n kó ní kálukú kó practice táàsì ẹ̀ bí ó ṣe máa gba owó orí fúnra rẹ̀ bó bá wọn kan gbà bó bá wọn kan mọ́ gbà bó bá wọn kan reform ẹ̀ ní north bó bá wọn kan mọ́ reform ẹ̀ gbogbo ìlú tàbí ìpínlẹ̀ tó bá gbà á tó bá fara mọ́ wọ́n ní kán bẹ̀rẹ̀ sí ní ṣe ń bẹ̀ ṣùgbọ́n kán mọ̀ jẹ́ kí owó tó bá tì díẹ̀ jáde kán mọ̀ jẹ́ kó dé ọ̀dọ̀ wọn ń bẹ̀ wọ́n ní region àti bẹ̀rẹ̀ nìyẹn wọ́n sì sọ wọn kanjú abẹ́ǹkó wọ́n ní àìṣe kan náà torí ẹ̀ mo ṣe pé ní òmìnira méjì torí ngbà míì àwa tá à ń béèrè fún òmìnira gan nísàn kan náà tá a fẹ́ dá dúró tí a bá gbọ́rọ̀ ìjọba ẹlẹ́kùnjẹkùn àwọn míì àní ẹ fi wọ́n lẹ̀ irọ́ náà ń pa fúnra wọn irọ́ ṣẹ́ẹ̀rí tán bá tẹnu àbùkù bá wa ẹ mọ̀jà tẹnu àbùkù mọ́ yóò múṣẹ́ yá ni yóò jẹ́ kí ìrìn àjò wa tètè yá ṣẹ́ẹ̀rí bí ìgbà téèyàn bá ń lọ sí
ọ̀rọ̀ ìdàbí ìgbà téèyàn bá ń lọ ibo lè fi ṣẹ̀ sample tí gbogbo yín mọ̀ ẹ mọ̀ jẹ́ ń dárúkọ ibì kan kéèyàn fẹ́ máa lọ sí destination kan kó á jẹ́ pé bus stop méjì ló kù tí ó fi débẹ̀ tí àwa ò wá fẹ́ dúró ní bus stop ẹlẹ́ẹ̀kejì a fẹ́ lọ straight sí last bus stop ṣùgbọ́n ṣe rí àwọn onírígíọ́nà àwọn fẹ́ dúró ní bus stop ẹlẹ́ẹ̀kejì kó tó dé last one. A ṣàlàyé nínú àkójọpọ̀ ìròyìn ẹ̀mọ́jẹ̀ nígbà táìmù nínú àkórí ìròyìn torí ọ̀rọ̀ pọ̀ ń bẹ gan ni a sì mú fọ́nrán bàbá Fápòǹdà ọ̀rọ̀ wọn make sense gan wọ́n sì jẹ́ òye wa wípé bó tiẹ̀ ṣe ṣàlàyé ẹ̀ ti mọ̀ wípé bíi kéèyàn dádúró náà lélẹ̀ orúkọ nìkan náà change wá sì jẹ́ yẹn náà ni tó jẹ́ ọgbọ́n yẹn náà lọ́lọ́run fẹ́ fi kọ́kọ́ tó fẹ́ fi tì á síwájú torí kò ní dá kéèyàn mọ́ rìnrìn àjò kó kàn dúró sójú gan káwọn yẹn mọ̀ fínà wọn ní sáìdì ibẹ̀ hùn káà náà mọ̀ rú láti bí ẹ̀wọ̀n bí ibẹ̀ yẹn wà fẹ́ ń dẹ téèyàn ń dẹ ìsà òkété tẹ wá èéfín iná tẹ fi síbẹ̀ ní ihò bí ẹnì kejì ó lọ dúró ní ihò kejì bí ọ̀rọ̀ regional àti kìíní ṣe rí nu a lè mọ́ bára wa ṣe ṣùgbọ́n mọ̀jẹ̀ bára wa jà à ń bọ̀ ń bẹ̀. ó dá o ní ti ọ̀rọ̀ bàbá Fápòǹdà àmúfọ́nrán ẹ̀wà nígbà ìjà wa sáré dé Ẹdó lórí ọ̀rọ̀ tí ń já rìnrìn tí Ọ̀pẹ́bolo tó ní òun ó fojú àwọn local government chairman gbolẹ̀ ó ti wá jáde sọ̀rọ̀ ó ti sọ kúlẹ̀kúlẹ̀ tó wà ń bẹ̀ o ó ní odidi 12 billion naira ní gbogbo àwọn local government chairman tó ń suspend tó ń lé tó ń impeach báyìí wọ́n ti impeach wọn ó ní gbogbo wọn pátápátá ó ní 12 billion naira ló ń ká mọ́ inú àkáǹtì wọn tó ti jáde ní o ló yẹ kó 12 billion naira ló gba inú àkáǹtì wọn jáde ló gba owó wọn jáde lápapọ̀ ibo ló lọ ẹ̀ ń bi mí wọ́n nínú ẹgbẹ́ òṣèlú PDP ló lọ ó fẹnu ara rẹ̀ sọ àmúfọ́nrán rẹ̀ bọ̀ pé ìdí tó ń ṣe ń wo ní ẹgbẹ́ 12 billion naira ibi tó bá fi ṣe ìjọba dé mo ní abálájọ tó náà sá ń kan rí mọ́lẹ̀ wípé òun ò ní gbà òun ó lé ọ lọ ní òun kan wá declare kí ló dé tàn náà declare ṣe rí tí ẹgbẹ́ òṣèlú ń ṣe nínú ìṣèjọba Nàìjíríà hànú ọlọ́nu àtàwọn bàbá àṣàlẹ̀ àwọn náà báyé ìṣèjọba jẹ́ Nàìjíríà ó sì dìgbà tí ọwọ́ bá ká wọn tọwọ́ ràn wọ́n. ẹjẹ́ àtàrànṣẹ́ ẹjẹ́ dé Èkó níbi tá a ti wọ́n pé ìwádìí mọ̀ ti ń lọ lọ́wọ́ lórí fídíò kan tó ń jà ràn látàná tí Commissioner of Tourism Art and Culture ìyáàfin Awóyínká Benson tó kẹ́ tó sọ wípé wọ́n ń dún kùkùlájà mọ́ ìkan náà àwọn òṣìṣẹ́ Èkó pé ọmọ òṣìṣẹ́ ìpínlẹ̀ Èkó lòun náà Commissioner ni wọ́n appoint wọ́n ní òṣìṣẹ́ lélẹ́yìí ó wá ń dún kùkùlájà mọ́ wọ́n wá bẹ̀rẹ̀ sí soríṣiríṣi nípa fọ́nrán yẹn èmi náà wá rí mo ní mo tún wò mo ní kò jọ bẹ́ẹ̀ bí èèyàn kan náà bá dédé wà níbi tí mo wà tó mú kámẹ́rà jáde tó sì ń fi kámẹ́rà sí mi lójú màá béèrè lọ́wọ́ ẹ̀ pé wá ó lè jẹ́ public space even níbí o kàn lè dédé mú kámẹ́rà jáde tàbí kó o bọ́ sàdúgbò òbí kan kó o lóhùn ṣe kámẹ́rà irọ́ o lè ṣe o public space kò public space jù bẹ́ẹ̀ lọ tó o bá ti target ẹ̀ at one person àwọn àbí ẹ léèrè torí kó jẹ́ public space o wá mú kámẹ́rà jáde àbí fóònù o wá ń ya mọ́tò onímọ́tò wọ́n á bí ẹ pé kí ló dé tó ṣe ń ya mọ́tò onímọ́tò torí olè náà lè jáde kó wá mọ́ ṣe kínní so wọ́n máa ń bí wọ́n torí àwọn èèyàn ní public space ní léṣe kínní kan irọ́ o tó bá wà public space kí n wà public space kéèyàn kan wá direct kámẹ́rà sí mi irọ́ o a sọ̀rọ̀ n tó fà tèmi rí tíya ẹ̀ fi sọ̀rọ̀ rí ṣùgbọ́n máa fi fọ́nrán yẹn hàn yín ìyá yìí náà ti wá sọ̀rọ̀ gbọ́n tán sọ àmú wá fún yín lónìí kò ní dọ́là bóyá wọ́n abuse arákùnrin yẹn ni o bóyá kò rí bẹ́ẹ̀ o àti àlàyé tán náà ṣe òní náà ni a ṣe gbogbo ẹ̀ kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi náà lámọ̀ tún ti gbọ́ o tí wọ́n sọ wípé àwọn agbésùmọ̀mí Boko Haram kankan wọ́n ní wọ́n tún ti ya bo ibùdó agbára ikọ̀ ọmọ ogun Benin wọ́n pa ọmọ ogun 28 ní wọ́n sẹ̀ ṣe ti Chad tán lánàá wọ́n tún ya bo Benin àníbọ̀n bá mójútó kínní gbogbo ẹni ó wù kó wá ń di ẹ̀ ìbá ṣe France náà ní ṣe gbogbo gbọ̀ngbọ̀n títí
kán mójútó báyìí kán rí bí ogun o mo ní abálájọ táàrẹ Tinubu ṣe yá ní ẹ bá ń wá ẹlòmíì o wọ́n yá foreign minister wọn ní China ẹ ti gbọ́ kó wá Nàìjíríà ó wá Nàìjíríà ó á fi fọ́nrán rẹ̀ á fi tọ́ yín lẹ́nu wo torí wọ́n ní fẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn wọ́n fẹ́ jọmọ́ ṣe nǹkan ogun bẹ́ẹ̀ sì ni wọ́n fẹ́ kán bá wọn gbógun ti àwọn terrorist àárí bí ó ṣe lọ torí ààrẹ àwọn Haúsá kan pariwo nísìnyí o nígbà tí ààrẹ Tinubu lọ France wọn náà ni ààrẹ tún ti ní kán invite foreign minister wọn báyìí o ṣùgbọ́n àgbọ̀ kí wọ́n pariwo bẹ́ẹ̀ náà ni a tún mú yín dé ọ̀dọ̀ àwọn senator níbi tá a ti gbọ́ pé wọ́n yarí mọ́ ààrẹ Tinubu lọ́wọ́ lórí bọ́jẹ́ẹ̀tì 2025 wọ́n láwọn ti yẹ̀wò fínífíní wọ́n ní àwọn ìnákúnà pọ̀ ń bẹ́ẹ̀ iná àpà wọ́n ló pọ̀ nù rẹ̀ mo ní ẹ ti yẹ̀wò fínífíní àwa náà ń sọ bẹ́ẹ̀ bíi méjì àbí mẹ́ta la ti mú wá fún àwọn èèyàn lórí ìkànnì ó ti ẹ̀wà dáa tán náà yẹ̀wò àti ẹ̀dùpẹ́ àrùn pé wọ́n kàn déédéé buwọ́lù ni àmọ́ pé wọ́n gbé yẹ̀wò ó dà ní ìrìjù báyìí lọ́nu gbogbo abala ti àkórí ìròyìn ní pápápá ìròyìn sáréwọlé abala sáréwọlé láàmú wọ̀ lọ nísìnyí o ó yẹ ṣe chíìsì o ẹ bá ń pe women leader ó yẹ wá lead wa o ẹ ṣe cheese mú sí ẹ pé olóòṣà sínú mo ti yà yín. àkọ́kọ́ nínú abala sáréwọlé lónìí ó náà ní ti ADC ààrẹ Tinubu tá a gbọ́ wípé ààrẹ Tinubu mọ̀ ti gbé oyè rẹ̀ sókè wọ́n ti promote ẹ̀ ó ti di colonel báyìí mo ló ti ẹ̀dá bẹ́ẹ̀ gbogbo emolumenti gbogbo àjẹmọ́nú tá ààrẹ Tinubu ní àwọn ọ̀gá ológun ó mọ̀ jẹ òun náà ó mọ̀ jẹ ń bẹ́ẹ̀ ojú rẹ̀ náà lẹ̀ ń wò ń wo bẹ́ẹ̀ náà ni wọ́n ní tẹ́lẹ̀ náà wọ́n ti invite ẹ̀ lé wípé ifá mú ọ wá jọba ńlé wá jọba a ò mẹ́rin jọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ wọ́n ní kó wá jọba ńlé òun náà lẹ̀ ń wojú rẹ̀ yìí Lieutenant Colonel Nurudeen Yusuf wọ́n ní wọ́n ti sọ di colonel báyìí ó ti kúrò ní lieutenant ó ti di colonel gangan báyìí mo ló ti ẹ̀dá bẹ́ẹ̀ wọ́n sì ti pè lé tẹ́lẹ̀ ní Kwara pé wá jọba ńlé ìwọ la fi jẹ́ ìwọ gangan làgbà oyè wọ́n ní ẹlẹ́mọ̀nà of ilẹ̀ mọ̀nà ní Ọ̀yún local government Kwara state wọ́n ní bẹ́ẹ̀ ni oyè ti tọ́ sí ṣùgbọ́n ó sì fẹ́ sáàfù orílẹ̀-èdè náà kó tó lọ sáàfù ìlú torí orílẹ̀-èdè tóbi ju ìlú lọ ó dáa bẹ́ẹ̀ hàn olóyè kó oyè di púpọ̀ nù bí ṣe ń gba oyè síbí ní ń gbà sórí ń gba fẹ́dà síbí ń gba dé sórí ni tó bá ti kúrò lórí oyè abẹ́ẹ̀ rí nǹkan ó fi jọ èèyàn kan ní ẹbọra òwú. Worthy of promotion and I'm very happy for you. You are a very diligent, reliable officer with right temperament. I believe you will go farther and farther in your chosen profession. Hi, Colonel Nurudeen Alowonle Yusuf. Once again, pledge my unalloyed loyalty to the President and Commander-in-Chief of the Armed Forces of the Federal Republic of Nigeria and to the Nigerian nation. àwọn ọmọ Ìgbò náà sì ti ń sọ̀rọ̀ wọ́n ní Nigeria government is Yoruba government Tinubu èmi local government is Yorubalized wọ́n ní kọ́ mọ́ fún gbogbo wọn lóyè mo ní ẹ bá kẹ̀yìn náà ẹ bá fún yín lọ́kọ́ ẹ mọ̀ wà lẹ̀ sọ́dọ̀ ara yín ó dẹ̀ ẹja kó ń bẹ́ ọ nínú abala ti sánáwọlé mi ìtààmọ̀ mẹ́nubà òun náà ní Libya là ń lọ níbi tá a ti gbọ́ pé òdìdí 600 ọgọ́rùn-ún mẹ́fà ọmọ Nàìjíríà ni wọ́n ti dá padà sílé o tí wọ́n fẹ́ gba desert wọ́n fẹ́ gbà wọ́n tiẹ̀ ti dé Libya ṣùgbọ́n wọ́n ní wọ́n ti dá wọn padà sílé o èmi náà sì ti gbọ́ story kan nípa àwọn tó gba ibẹ̀ bọ́ọ̀dì sí Europe náà ní wọ́n máa fẹ́ sáwọ̀ tán bọ́ọ̀dì sí Europe tán sọ wípé kì í kò easy o àtobìnrin àtọkùnrin èmi gan gbọ́mọ lọ́wọ́ tó jẹ́ wípé ẹlòmíì ò rè bọ́ lẹ́yìn ilox tán ní eré burúkú ló máa ń sá lórí yanrìn tí mi water bottle àti nǹkan míì àbísíkì náà ni wọ́n máa ò lè di ẹrù púpọ̀ tó yẹ pé wọ́n máa fún wọn mọ́ inú ilox ni oré bọ́ té lórí té ni wọ́n sì sọ wọ́n ní Niger náà máa ń gbà ibi tí àwọn Boko Haram àwọn agbésùmọ̀mí náà gbogbo ọ̀nà tán máa ń gbà rí o gbogbo ọ̀nà tán máa ń gbà rí o wọ́n ní bẹ́ẹ̀ náà ni wọ́n gbà ṣùgbọ́n wọ́n ní ọwọ́ ti tẹ 600 people kì í sọmọ Nàìjíríà nìkan náà lé o wọ́n ní wọ́n lé àwọn Egyptians náà mo ní mọ̀ ga o lẹ́sù wá kéèyàn mọ̀ wá greener pasture mo lélẹ̀ ní agbára o bẹ́ẹ̀ náà ni àwọn Europe wọ́n ní inú àwọn dùn sí nítorí pé ọ̀dọ̀ àwọn làwọn ìbá foríko wọ́n wá ń ké sàdánkátà
fún ìjọba Libya wọ́n náà káre tí wọ́n jẹ́ kí wàhálà yẹn kó bọ́dì sọ́dọ̀ àwọn. Ó lè jẹ́ kó bẹ́ẹ̀ já sáré fi fọ́nrán arákùnrin kan yìí o, wọ́n ní ọmọ Kọ́yá ní níbi tó ti ń náwó táwọn ọlọ́pàá agbẹnusọ ọlọ́pàá káàkiri Nàìjíríà ìyẹn Prince Olúmúyìwá Adéjọbí ó ti sọ wọ́n ní àwọn ti capture fídíò kan tó ń jà rìnrìn láìpẹ́ yìí níbi tí ọmọ Lagos businessman Chief Okoya billionaire ní níbi tí ó ti ń abuse náírà ṣùgbọ́n gẹ́gẹ́ bí mi ṣe ń wò kíní ẹ bá ń sá fídíò yẹn sí ká mọ̀ wò lábẹ́lẹ̀ torí orin ló ń kọ more alert lórúkọ orin ẹ̀ ó wá fẹ́ fi owó ṣe kíní ó lè yí mọ́ wọn lọ́wọ́ bó sọ pé àwọn print ẹ̀ ni kì í ṣowó gidi kó jẹ́ specimen wọ́n máa ń fi ṣe fídíò àyè gbà bẹ́ẹ̀ náà làwọn kan sọ wọ́n ní ó fẹ́ fi ó jẹ́ kó fẹ́ kórin yẹn blow ni ló ṣe fi controversy yẹn sí pé yóò kàn yín mọ́ ọ lọ́wọ́ ni pé specimen ló ń ná kì í sì ṣe pé ó ń fọ́n owó yẹn náà bẹ́ẹ̀ inú ò rí fídíò yẹn ni ó tò sọ́wọ́ ó gbé dání ó ṣe ṣéyún làbíùsì ó dáa àmọ́ wò ó torí olówó ń bàbá rẹ̀ àwọn eléyìí wọ́n lówó kéèsì ńlé o ṣùgbọ́n dáa bẹ́ẹ̀ náà kó mọ̀ jẹ́ wípé Bobrisky nìkan ni ó forí kò kán mẹ́lòmíì náà pàápàá jùlọ àwọn olówó ṣé bọ́n ti ẹ̀ mú chief priest sí Cubana nígbà náà àgbọ̀n kankan mọ́ ó rẹ̀ já kó mẹ́wọ̀n já wá mọ́ wọnú ìròyìn Sanwó-Olé mi lọ́nbi tá a ti gbọ́ pé wọ́n ní 130 special advisers ní ìwọ nìkan tó yàn síṣẹ́ tó ní appointment ló fún wọn gómìnà míì gan ò ní tó bẹ́ẹ̀ ta gan ni wọ́n ń bá wí wọ́n ní alága ìbílẹ̀ kan lábẹ́ ìṣèjọba Fubara la gbọ́ pé ó ti yan ènìyàn tó tó 140 iye 130 citizens sípò ní local government rẹ̀ mú ní mélòó gan ni wọ́n ní gbogbo local government wọn lọ́rọ̀ kan ó ní òun fẹ́ gbà àwọn èèyàn ṣiṣẹ́ nígbà tí òun ò tí ì dálága gan 100 people lòun fún níṣẹ́ mo ní kó kúkú gba gbogbo ará local government ẹ̀ ṣiṣẹ́ ṣùgbọ́n ọmọ Nàìjíríà náà tó ń bú náà ẹ̀yin lẹ ní òṣìṣẹ́ Nàìjíríà òun sì ń wò pé kó mọ̀ jẹ́ àdánìkan jẹ́ àdánìkan mú àdánìkan gbénú pálọ̀ bí ẹranko kó ń kó àwọn èèyàn bẹ́ẹ̀ lọ́dọ̀ tèmi ó ṣe dáadáa kò tí ì tó gan kó gba gbogbo èèyàn sí local government owó tó yẹ kí èèyàn bíi 10 wọn gbà ó pín láàrin èèyàn bíi 50 ó gbà wọ́n sí everywhere èmi fẹ́ bẹ́ẹ̀ kí gbogbo èèyàn máa kúkú ṣiṣẹ́ lábẹ́ ìjọba òjúbà náà lọ bọ́n ṣe ń wá ó sá provide job bí ó tiẹ̀ ṣe nǹkan mi torí pé ó ti pọ̀jù làwọn èèyàn rí ó sá provide employment èmi rò kó dáa o ẹgbọ́ kí lẹ rí sí ó ti pọ̀jù bóyá local government yẹn ló tóbi jù àkókò mọ iye tí Fubara náà ní tó jẹ́ gómìnà wọn ó dáwọ́ nínú ìròyìn Sanwó-Olé mi bẹ́ẹ̀ náà nínú ìròyìn Sanwó-Olé mi eléyìí láwọn fi káde gbogbo ẹ̀ ńlẹ̀ ẹja sáré dé ọ̀dọ̀ ọmọ Ìgbò kan o torúkọ rẹ̀ ń jẹ́ Orji Uzor Kalu sẹ́nitọ̀ ní báyìí ó ti fìgbà kan jẹ́ gómìnà rí n ò rántí bóyá Anambra àbí ibìkan ló ti jẹ́ gómìnà gbà náà ṣùgbọ́n sẹ́nitọ̀ ní báyìí ọmọ Ìgbò ó jáde síta ó ti ṣe díẹ̀ tó ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ ìṣùgbọ́n ó sọ kò bá kún gbé ọ̀rọ̀ sí Ọbásanjọ́ ẹ̀yin náà rí bí Fáyọ̀ṣe ṣe sọ̀rọ̀ sí Ọbásanjọ́ bẹ́ẹ̀ náà nínú lérèfé bàbá Ọbásanjọ́ wọ́n ní lọ́wọ́ wọn di ẹ̀rù nǹkan ni bàbá yẹn ẹ gbàgbé wọ́n ń ka gbogbo àwọn àgbààgbà tó dá ńlẹ̀ Yorùbá ń rò pọ́n lè make list yẹn ẹ wá dúró àṣírí tí Ọ̀gbẹ́ni tú ẹ bá ń tẹ̀sí ilé agbára yóò fẹ́nu ara rẹ̀ sọ ẹ bá ń tẹ̀sí àròjọ́ Mùsùlùkùn ó tú àṣírí gan ni o ẹ tẹ̀sí sẹ́ẹ̀. Was not be qualified to contest. He wanted the heads of state to ask him to continue. Unfortunately for him, he never knew we had planned a coup under him with bringing the president of Tanzania, with President Thabo Mbeki and President John Kufuor. They said no, they will not allow third term with those presidents, with Americans. They planned it and said no, we will not allow this to happen. And that was exactly what happened. So he went to bring President Bush. President Bush told him, as long as you don't exceed Nigerian constitution. Even people who are taking credit in the Senate, the person who derailed the third term in the Senate is Ibrahim Mantu and Wabara and Adolphus Wabara, because he was just removed as Senate president. So we contacted him, made a deal with Mantu, and we used them to derail the thing. I will not come in details how we derailed it, but it was a full Marshall plan to derail it that day. And no, that is the major reason why I'm at that. Because President Obasanjo told me that I will kneel down and suffer for the rest of my life. That he will deal with me, that he will crumble me. He told me face to face, that is the truth.
So I don't care about what he says. Oh my God, I'm still wearing nice suit till tomorrow. I'm still seeing him till tomorrow. The immorality in a man is in Obasanjo, who cannot speak through double pattern. Obasanjo is a shameless man because he's supposed to be one-time president. This is the promise he made to us. I went to Babangida. Oh, you mean there was a promise that there was a deal made? He said it was a lie. It's not a lie, it's the truth. I was there. There was a deal made. They wanted to do the Mandela option. He said he will do one tenure. Then you, President Babangida, you will continue. This was a deal made. Babangida is alive, Obasanjo is alive. Let any of them contradict it. We'll go to ATA and talk about it. So it's not a lie, it's the truth. So there was a deal made. I went with Babangida to him. When Babangida informed him that they like him to be the president. He said, how many presidents will you make him be? Yes, that was the I'm not interested. He woke up, he was wearing a short knicker. Short knicker. He went back and came back and said, Ibrahim, well, what you are just trying to tell me is that I only do 4 years and I hand over to you. So we sat him down and we started talking. He said yes, he will do one tenure. I was there. I'm not saying somebody said. Wow. So how can he be lying to the nation? On many occasions I confronted Babangida when he wanted, this was the reason why he wanted to fight him in 2003. Babangida said no, he would not want to confront his boss. That was the reason. And we said, okay, since you cannot do it, let's use Atiku to do it. At the tail end, Atiku said no, he had made up with his boss. So we are stranded. We could have used one governor to remove him. But you mean impeachment? Not impeachment. No, 2003 election. Obasanjo was gone. Okay, was gone. Okay. And because we learned that he knelt down and begged Atiku in his bed. He also knelt down and begged me. Where, sir? In my bedroom. He came to the governor's lodge in Asokoro. He came middle of the night. He came straight to my bedroom because he's commander-in-chief. As commander-in-chief, the ADCs and security men have no right. They just knock on my bedroom. I opened. It was him. He knelt down and begged me. láti rí ràdàràdà tó ń fa ọmọ nàìjíríà pa mo ti sọ bẹ́ẹ̀ náà làwọn kan náà tó gbọ́n lóde náà táwọn àwọn olùkíran náà ti sọ wọ́n ní ayọ̀ ọlọ́pọ́n ní àwọn ọmọ nàìjíríà lọ́wọ́ àwọn ará bí ọ̀bọ̀n yẹn ń sọ pé àwọn díìlì àwọn méèkì díìlì àwọn sọ báyìí àwọn ṣe báyìí gbogbo bí wọ́n ṣe ń ṣe nù wò gbogbo dìbò ní irọ́ lẹ pa ẹ̀tànra yín ìbò yín ò da nǹkan kan wọ́n ti méèkì díìlì ẹ̀ńtán bá tì sí yín ni ẹ wò bí wọ́n ṣe ń tactically bí wọ́n ṣe ń wọ́n plan àwọn ọmọ nàìjíríà bí ìgbà téèyàn bá ń tayọ ọlọ́pọ́n ẹ ti ta draft rí tí ọkùnrin méjì bá ń ta draft àwọn obìnrin wọn ta draft wọ́n lè mọ̀mọ́ túmọ̀ ẹ rí i pé draft calculation ni bí ayọ̀ ọlọ́pọ́n àwọn obìnrin náà sì máa ta ludo bọ́n ọmọ nàìjíríà ṣe rí lọ́wọ́ àwọn ará bí ire o bọ́n ṣe rí nu o ní sọjùbá náà lọ ṣùgbọ́n sọ ó ní Ọbásanjọ́ ó ló bẹ̀rùn ó ló ní ìdá fóun in fact ó ló ti ra gbogbo wọ́n ti ra gbogbo nàìjíríà tán ó sọ kò sáàyè ní àbámúwá. People know they don't want to talk about it. This is why the US intelligence the North American intelligence agency is not respected. The European Union don't respect him. His power is only in AU. They don't respect him because they know he's a thief. Ó dá o ní pápápá yá ìwọ ní ọ̀rọ̀ kan o lábala àwọn olólùfẹ́ bí àwọn èèyàn adébẹ̀ àròjọ mùsùlùkùn óyá mùsùlùmílẹ̀. Mo kí káàbọ̀ sínú abala kọ́mẹ́sẹ̀sán o at Adedeji Tayo wọ́n ní Babájídé no matter what you did for Fayose still recognized in Ekiti State. Go and contest in the next election. We will know how people will vote for you. See how you're talking about Fayose. People recognize you. Please tell me maybe it's only Fayose sabotage Ekiti money. Ṣé pé kìí ṣe ònìkan ló jí owó? Ọ̀dà kan mọ̀ dárúkọ Fayose torí pé kìí ṣe ònìkan ló jí owó àbí? How much Ṣẹ́gun Òní left in the office? How Fayemi spend? Who knows in Ekiti? Justice for Mohbad. Ẹ kó gbogbo ẹ̀pọ̀ ní ó dá. Àwọn èèyàn náà ti bọ́ owó ń tẹ́ ẹ̀kọ́ síbẹ̀. Ẹ jẹ́ súnmọ́wájú. Bẹ́ẹ̀ náà ni Àtìbáyọ̀ Akíngbàlà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kú iṣẹ́ ìlú o ẹ sì kú ọgbọ́n inú Ọlọ́run ni Jimmy Solanke ló kọrin tá a fi wọlé lónìí o bàbá wa Túnjí Oyèlànà wọn ni ṣùgbọ́n bàbá wa Jimmy Solanke náà kọ́ o wọ́n ṣe mix ẹ̀. The idea of choosing a wife in the church is not always the case. People marry outside their church and they live happily. Bóyá mi ti ẹ̀ dé sọ́ọ̀sì ẹ̀ rí. What matter is it the will of God and are they having the same vision? Ó dàárọ̀ love. Yorùbá nation now in fact ọ̀rọ̀ yín ó mú bàbá sẹ́ǹsì dání.
at Adébísí Kúkú wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ ọpọlọ Ọlọ́run á máa ṣe amọ̀nà gbogbo wa wà lájà Queen Alaafin náà kọ orin yìí o ṣé lóòótọ́ irọ́ obìnrin kan ti ẹ̀kọ́ ló kọ́ ọkùnrin ló kọ́ Babátúnjí Ìlànà ló kọ́ ẹgbà kò sẹ́ni tí wọ́n sì ń bí. At Modúpẹ́ Adénúgà I'm sure her husband might be tired of his brother living with them but couldn't say so. He needs to leave them alone jàre. Wọ́n ní kí arákùnrin tó dé láti ìlú òyìnbó tó ní ìṣòro tó dé sílé brother ẹ̀ wọ́n ní kó kú òǹbẹ̀. Àti Alaafin àti Yorùbá wọ́n ní choosing a wife from the church or outside makes no difference. Anyone can find his own future partner anywhere. It's not compulsory to get someone from the same church. That pastor is not real and not sincere. He's doing damage to his brethren in his church. Àti àwọn Dorcas Jalo wọ́n ní kò lè work ní Naija to give the citizenship. Naija visa Nàìjíríà náà wọ́n mọ̀ ló lé àti gbà mo believe wẹ̀. Bẹ́ẹ̀ náà ni àti Balógun Victoria wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ ìlú Nàìjíríà irọ́ wa ṣe ti ìlú Nàìjíríà o iṣẹ́ ìlú Yorùbá ní ìsàlànsílẹ̀ o ó kàn kan Nàìjíríà gbọ̀ngbọ̀n nítorí àti wà ń bẹ̀. Ọlọ́run yóò dá gbogbo Fúlàní lédèrú láti jẹ́ kí Nàìjíríà pín kí Yorùbá lè rọ́nà lọ àdúrà mi lójoojúmọ́ lórúkọ Jésù Kristi Yorùbá nation la fẹ́ òyọ́ dà fún àjọ lẹ̀pọ̀ ni. Bẹ́ẹ̀ náà ni àtàdé Yínká Àmúrè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Nàìjíríà ti tán Yorùbá nation ní kókó báyìí o gbogbo àwọn olórí yẹn ti ta Nàìjíríà fún ara wọn àfi kí Ọlọ́run gbà wá o Yorùbá nation no going back. Àti Mariam Abásẹ̀dé wọ́n ní brọ́dà yìí ti dàgbà ju ẹni tó ń gbé ọ̀dọ̀ tọkọ tìyàwó lọ o ó mọ̀ ní sọ̀rọ̀ mọ̀ ní gẹ́gẹ́ bí fídíò yẹn sì sọ. Àti yàwá Hannah wọ́n ní eléyìí ti dàgbà ju kó máa gbé ọ̀dọ̀ bùrọ̀dá rẹ̀ kí bùrọ̀dá ẹ̀ kúkú rẹ́ǹtì ilé fàbúrò láti ràn lọ́wọ́ o ó dáa. Bẹ́ẹ̀ náà ni àti yàwá Dorcas Jalo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ó ń sọ̀rọ̀ bí ẹni tó ń gbin lórí ìgbẹ́bẹ́lì bẹ́ẹ̀ ni bí àbúrò fáwọn ṣe mọ́ sọ̀rọ̀ nù gbáǹkọ́ gbin ìjìnlẹ̀ Yorùbá wọn bú sẹ́rìn. At Josephine Aláwìyé wọ́n ní Bobby Jimisola Nkẹ́ ló kọ́ ẹkú àìgbàgbé I love your ways of bringing our memory to them good time in Naija God will give us our request Yorùbá nation la fẹ́ báyìí o wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ ẹlẹ́dàá yóò wà pẹ̀lú rẹ ọkọ àwọn arúgbó ibà rẹ o ìbà Ọlọ́run from UK yọ̀ọ̀dà fún ìyá mi múra bàbà níwájú Ọlọ́run o mo rẹ gbogbo padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Àti Mosúnmọ́lá Olíwo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan obìnrin yẹn kò ṣe dáadáa wọ́n ní ṣé nítorí kò mú nǹkan kan wálé ló ṣe ń hùwà bẹ́ẹ̀ yẹn ṣé tó bá jẹ́ fi jẹ́ sí o àbúrò tiẹ̀ ní ṣé á ṣe bẹ́ẹ̀ fún kò burú o ṣùgbọ́n ayé lọ́jà kóbìnrin rántí thank you Bobby mi ọ̀dà fún ìyá mi wọn ní wáyé tí o òótọ́ ni ó ní ìgbà ṣòro ni Yorùbá ní ìgbà ṣòro là á mọ̀ rẹ̀ ṣó yẹ kó ṣe bẹ́ẹ̀ fún àbúrò ọkọ rẹ̀. At Lucy Ọmọkọrẹdẹ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ Olúwa máa wà pẹ̀lú ẹ o àmì o Túnjí Ìlànà ló kọrin yẹn gbàǹtàràtàrà ẹ̀yin lẹ́kọ́ gbà. Ìyàwó Dorcas Jalo wọ́n ní Sátidé ń yọ lábẹ́ Sunday abẹ́ẹ̀rí ìyá mi ṣe pé mo parọ́ ni àgbẹ̀kọ́ bèsì kọ́yìn àìmí ò mọ tí ń jẹ́ bẹ́ẹ̀ ọmọdé ni mí o. Ìyàwó Stella Òdèlé lókàn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ o Jimisola Nkẹ́ ló kọrin yẹn o ẹgbà díẹ̀ kò sẹ́ni tí mo sì ń bí wọ́n wà déédéé ní àwọn ìyá mi sì ń kan àìrọ́ wọn yìí sọ bẹ́ẹ̀ fàgbàlagbà kò sí. Àti pé bàbá wa Jimisola Nkẹ́ náà wọ́n kọ version tiwọn ṣùgbọ́n bàbá wa Túnjí Ìlànà gangan ló lórin. At Fọlákẹ́ with Heart Angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ó ga olórí burúkú pátá ayé àti ọ̀run ní ọmọ gẹ́ẹ̀ yẹn o mọ̀mọ́ rẹ̀ ń gbàdúrà kí ó dáa fún ọmọ òun ọmọ sì fẹ́ báyé mọ́mọ́ rẹ̀ jẹ́ tí ó bá jẹ́ Ìbàdàn ni ọmọ yẹn máa lọ kó kọ́ ọgbọ́n ní ìyá gàn kú bí oṣù méjì kí ó tó padà sílé ọmọ tí ó ní kan jí ń gbé kan lè fi gbowó lọ́wọ́ àwọn òbí wọn. At Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní ó gorí odó ó kọsẹ́ pátápátá ó nílò àtúnṣe tàbí ìgbédìde ẹ̀mọ̀gbà. At Martin Adébọ̀wálé wọ́n ní my brother go get your own place you're not welcome there the couple need privacy. Bóyá òun náà ti pẹ́jù ń bẹ̀ arákùnrin àbúrò tó dé sílé ẹ̀gbọ́n rẹ̀ náà ń bá wí. At Motilọ́lá Kọ́mọláfẹ́ wọ́n ní kò sí ibi tí ó dàbí wẹ́dà Nàìjíríà o Bobby àjò lè dùndùn kí ó dàbí ilé òtútù ò jẹ́ kí á jáde o Yorùbá nation ní kíákíá ọmọ yẹn á jèrè sí ọwọ́ rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ ní ọgbà ẹ̀wọ̀n abẹ́ẹ̀rí ṣùgbọ́n àwọn ayé ti ń búya rẹ̀ pé ìyá rẹ̀ ló sì dé bèbè ẹ̀wọ̀n ẹgbọ́ ṣé lóòótọ́ ni. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi òun ló mọ̀ọ́mọ̀ wọ mọ́tò tó sì gba ọ̀nà ẹ̀wọ̀n lọ ìyá rẹ̀ kàn ràn lọ́wọ́ ni. At Àríkú Yẹrí Àkànjí wọ́n ní ọ̀rẹ́ mi
Ọ̀gbẹ́ni Bobby bàbá mi wọ́n ní ibà sàkátàpàrà láǹsítọ́ oyè tuntun ìyá mọ́rí ọmọ rogo yìí o ibà sàkátàpàrà láǹsítọ́ ẹ̀jẹ̀ mọ́ ẹ ti wọ̀dà mi Gbẹ́ngà Adébóyè Òjé wọ́n ní mọ́tò ti gun orí odó nígbà tí ẹsẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin kò sí lára rẹ̀ mọ́ tí a wá fi ìyá odó tàbí igi ńlá mẹ́rin rọ́pò àwọn ẹsẹ̀ ẹgbà ẹ ṣàlàyé ẹ̀dínlẹ̀ mọ́tò náà kò ṣiṣẹ́ mọ́ wọ́n ní ṣé ìwọ náà tún ní ibà pàpà parada pẹ̀lẹ́ o Mr. Pella the magician orúkọ tẹ́ wá fún mi kò ju ibà pàpà parada lọ ibà ẹ̀wò ìyá mi mo rún wọn níbo ẹ̀ka àbòjèrè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ ibà àbákwẹ́kwẹ́ ilé yóò tún yé irú àwọn ọba olè ń fún mi lónìí bá I can't love you less too màámi wọ́n tẹ lọ́ọ̀bù rẹpẹtẹ jẹ́ àpínmọ́ra wa lọ́wọ́ o ibà àbákwẹ́kwẹ́. Adéṣọlá Ọládèjì wọ́n ní àwọn France ọ̀daràn gidigidi ni wọ́n o gbogbo abúrú Áfíríkà wọ̀ wọ́n ní ń bẹ o Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀bù ránṣẹ́ sí àwọn. Amazing Grace wọ́n ní Uncle Túnjí Oyèlànà and the Benders ni wọ́n kọ orin yẹn gbàdélẹ̀ ẹ ṣé bẹ́ẹ̀ bá ń fi and the Benders sí. Ọlágúnjú Afọláṣadé Adédèbórà àwọn ní ibà gbémidébẹ̀ kú iṣẹ́ ọpọlọ yín kò ní ìjọba láṣẹ Èdùmàrè àmì o many things are happening in life see that guy his brother's wife is going to push him to his grace land àmì ìgbàlódé kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ bóyá nígbà tó wà lámì ní ìlú òyìnbó tó ń sọ bóyá ó ti ń fowó dáadáa ránṣẹ́ sí brọ́dà rẹ̀ àti ìyàwó brọ́dà rẹ̀ rí dáadáa ìṣòro wa dé wọn láwọn ò mọ̀mọ́. Bẹ́ẹ̀ náà ni àtìmọ́ríàmọ̀ onífádé wọn ní Ọ̀gbẹ́ni Bobby àkú àṣekù ọdún ọkùnrin tó ranjú bí ẹni tí wọ́n fún lókun lọ́rùn irọ́ ló ń pa àwọn ọmọ tí wọ́n máa fi dàlúrú ni àwọn ọmọ tí wọ́n ń pín kiri ìlú yẹn wọ́n jẹ́ kí wọ́n lọ sí ilé ìwé kankan rárá o wọ́n bà ayé wọn jẹ́ pátápátá ayé ọmọ àlùmọ́jìrì tẹ́lẹ̀ at Nix Elegance wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà ọlọ́pọlọ pípé ohun tí Ghana ṣe kò lè ṣeéṣe ní Nàìjíríà ìdí rèé tí gbogbo ọmọ ọkọ Yorùbá fi ń béèrè orílẹ̀-èdè tiwa ibì kan ṣoṣo tó ti lè ṣeéṣe nìyẹn orílẹ̀-èdè Yorùbá lọ́nà àbáyọ o Ghana mo èdè kan lèmi mọ̀tàn ń sọ Ghana mo gbọ́ o ẹgbọ́n ṣé ó pé méjì àbí mẹ́ta èdè ara wọn ò yẹra wọn kò sí irú ìṣòro tó lè dé bá wọn wọ́n fèdè wọn yanjú ẹ̀ abẹ́ẹ̀rí tíṣà tí ń kọ́ tí ń fi èdè Ìjẹ̀bú kọ́ wọn ní mathematics ó yà lẹ́nu tó yẹ ká mọ̀ sínú bẹ́ẹ̀ náà ni Adéọlá Àjàgbé wọ́n ní Túnjí Oyèlànà wọ́n sì ń sókè ẹgbàá o Débọ̀ Ògúnbádé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ó dìgbà tí a bá dé orílẹ̀-èdè Yorùbá kí a tó lè ní ìjọba òdodo Yorùbá nation now no going back forward ever backward never amen. Títílayọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o mo rò wípé Jimmy Ṣọ́láńkẹ́ ló kọ orin yẹn o ìyá wa mẹ́mbà wa nìyẹn ọ̀nkú Jimmy Ṣọ́láńkẹ́ náà kọ́ ṣùgbọ́n tó lórin yẹn gangan tó kọ òrìjínà rẹ̀ àwọn náà ni bàbá wa Túnjí Oyèlànà. Ìyá mi Rizkat ló kàn o Àdìgún wọ́n ní ìlú òyìnbó dára ọ̀rẹ́ mi ó dùn púpọ̀ o àti gba ọmọ lọ́wọ́ èkùrọ̀ kì í ṣe ojúbọ̀rọ̀ o ọ̀rẹ́ mi wá kàwé rẹ̀ òtútù àmú ọ orí ẹ abẹ́ ìdálù ṣùgbọ́n o gbọ́dọ̀ kàwé ẹ Ọ̀gbẹ́ni Bobby ó sá gidigidi ní London báyìí o èmi náà gbọ́ bẹ́ẹ̀ kú òtútù o ibi ìlọlẹ̀ díẹ̀ tó rójò rọ̀ ó ti mí ìsì ẹ̀ pọ̀ òtútù kárí àgbàlá ayé yóò bá wa lára mú o àmì o sálàm yóò dáa fún wọn tẹ lọ́ọ̀fù sí a at Olúwọlé Bákàrẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mẹ́mbà wa nìyẹn wọ́n ní ẹ jẹ́ kí Tinubu máa da ilẹ̀ rú lọ báyìí o kí a máa gbọ́ ariwo àti ìgbé àwọn karambà ní àdáràn wọ̀nyí ní kíkan Yorùbá nation no going back wọ́n ti bẹ̀rẹ̀ gbé wọ́n ké pẹ́. Bẹ́ẹ̀ náà ni àti Ọlábọ̀dé Ọlájúwọ̀n wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ará oko ní yín o ọmọ oko ní mí o mo ti kúrò lára oko ọmọ oko ọ̀ríjínà kí ni ń jẹ́ ìgbé àti alárágbó ni kò sí alára ń bẹ̀ ajérò ogbó ni kẹ́ mọ́ wá aláàgbò bẹ́ẹ̀ náà ni àtìmọ́dínà Solomon yamdada wọ́n ní ló bá tán o senators ló wá ń gba àlùmọ́jèrìkúra nick lessons big lies wọ́n ní rọ́ni this is excuse always they throw them out there to create public nuisance in the society bẹ́ẹ̀ ni gbogbo àná làmọ̀ wọ́n ń parọ́ ni. Ìyá wa Modinat náà ló tẹ̀ iwájú wọn ní wèrè ẹ̀wò bó ṣe ń ranjú o ìbéèrè yẹn ti gún lára bí abẹ́rẹ́ olófo sẹ́nitọ̀ mọ̀ ní lẹ́ńbù yìí.
At Lọ́ládé Àkànjí wọ́n ní a máa tọ̀ sínú pò aláàgbó ní ìdájí kùtùkùtù aláàgbó ti di ilé pátápátá love ọmọ òwò nìyẹn bí abájọ. At Fúnmiláyọ̀ àmọ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti ayé ẹkú iṣẹ́ takuntakun Ọlọ́run yóò máa bá yín ṣe àmì o. Túnjí Ìlànà ni ó kọ orin àkọwọlé tí ò ní o wọ́n tẹ ìfẹ́ ránṣẹ́ sí a Ọlọ́run ó bá nífẹ̀ẹ́ tí iná ẹ sì gbà á. At Fọlákẹ́ with Heart Angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà pàpà parada àyà parada ó di Bobby ọkọ̀ dúdú ọkọ̀ pupa ọkọ̀ bọ̀rọ̀ kìíní ẹ jẹ́ kí a máa gbé fàájì wa yìí lárugẹ Yorùbá nation mo like bẹ́ẹ̀ ṣe kọ nation yẹn ní kíákíá yọ̀dà fún yín o ìyá wa. Àti Elizabeth oníyàwó ní Ọ̀gbẹ́ni Bobby ìrì ọmọ Olóòṣà ní mèrè o àwa ń gbádùn wáìsì ní Texas lónìí yìí o ẹ mọ̀ gbádùn òtútù I always happy to hear your news God will continue to see you through. Àmì ò kí ìjọba ṣe ìdájọ́ fún ọmọbìnrin yẹn àti boyfriend ẹ̀ tó fẹ́ gba ìyá rẹ̀ o justice for Mohbad àṣírí gbogbo wọn máa tú ní agbára Ọlọ́run. Yorùbá nation no going back YNNGB love from Texas we love you too. Ìyá mi àbí akínṣe mọ́yìn wọ́n ní ẹ kú ètò Ọ̀gbẹ́ni Bobby o it's worth to be careful about this citizenship business. In fairness it might be cool but at the same time Oyinbo are so clever in this type. Let us remember the apartheid in South Africa many decades ago. Won't they do that too to invite all black to come over to Europe for free citizenship? I don't know I might be otherwise. Ẹ correct ìbàjẹ́ ìyá mi ẹ correct gan-an ni. Ọlọ́run ọba kóyìnbó náà sí bọ́dà àwọn ẹlẹ́kàn ní kí gbogbo dúdú wa mọ̀ gbá kìíní wọ́n lè ṣe ó ga o ìrònú lórí ọ̀rọ̀ yìí ó bá ìrònú wá. At ọmọ Ògùn wọ́n ní don't bring them to Yorùbá land South Africa is crying now. Àtàbọ́láńlé Ògúndọ́lá wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ o báwo ni àyà ó yẹ kí a mọ̀ pé ọkùnrin yẹn ní wàhálà gidi gan ni o kí géńdé bẹ́ẹ̀ yẹn sì wà ní abẹ́ ìdarí ẹ̀gbọ́n rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ń fẹ́ àdúrà o ìyànjú mi ni pé kí obìnrin yẹn parapọ̀ mọ́ ọkọ rẹ̀ láti tọ́jú àbúrò rẹ̀ Yorùbá nation no going back love from my family God bless your family. At Vikayo Victor wọ́n ní ẹkú iṣẹ́ takuntakun Ọ̀gbẹ́ni Bobby àmọ̀jọ́ ń ṣe ní Túnjí Ìlànà ló kọrin ìwọlé wa lónìí tálákà àti aláìní ló ń ṣẹ̀wọ̀n ní Nàìjíríà fi Nàìjíríà sí love from Indianapolis ẹ bá ń kí gbogbo àwọn ará mi mo ní àwọn èèyàn ń bẹ gan rẹpẹtẹ. At Olúwọlé Bákàrẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Buhari ṣe bẹ́bẹ́ ju President Ghana lọ o ìgbà tí a ò pọ̀ tó ní Nàìjíríà ó pàṣẹ wípé kí gbogbo àwọn Fúlàní máa wọlé lọ́fẹ̀ẹ́ ló fà bí iná try ó náà try ó fáwọn Fúlàní agbésùnmọ̀mí ní citizenship wọ́n ti wá di lákúrá wá sí Nàìjíríà lọ́rùn òótọ́ ọ̀rọ̀ yóò dáa fún yín. Àtọ́lágbẹ́jọ́ àṣà ìwọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tí wọ́n bá sọ wípé ó ti gorí odó nǹkan tí wọ́n ń sọ ni wípé kò rí ẹ̀yà ara rẹ̀ mọ́ tàbí kó má sí owó láti rà á from Chicago yóò dáa fún yín ìyá wa Ọlápẹ́jọ́ àṣà yìí wọ́n tẹ lọ́ọ̀fù sí gbogbo ilé o wọ́n fi flower sí. Ìyá wa Dorcas Jalo àwọn gangan ni modern in Israel lábala sanwó-wọlé wọ́n ṣe cheese Musin Olóòṣà yọ̀ọ̀dà fún ìyá mi. At Kenny Ògúnkọ̀yà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ ti pẹ́ lábúlé ẹ mú wa rántí ìgbà àtijọ́ àjíǹde ara máa jẹ́ fún yín àmì o àtẹ̀yìn àti gbogbo ilé Yorùbá nation no going back. Àtàrí gbàbúwó ìgbàǹdà ẹ̀jẹ̀ ká náà bú ń bẹ́ wọ́n ní the Ghanaians will soon be manufacturing many things like electronics and computers because all these people will bring their skills to Ghana. They need to survive. Couples with lower cost of living in Ghana. Nobody needs to fight for God because they burn the Bible in public places. Didn't you see the image of the man who tore a page of the Bible to wrap? Ó fi musiga then put light. Iná bá gbà mọ́ lójú ibi tí screen gbàdé rí ẹ mọ́ bínú line márùn la fọwọ́ sí gbogbo ilé náà ló fọwọ́ sí ṣùgbọ́n ilé ìjú line márùn lọ ibi tí screen gbàdé nù ìbá wẹ́wẹ́ jù báyìí lọ ẹ mọ́ bínú. Àti yàwá Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní kò sí good nínú ọmọ ẹlẹ́dẹ̀ o ní ọ̀rọ̀ àwọn àlùmájìrì mo láìpẹ́ ṣe miss English pọ̀ ọmọ Yorùbá yìí. At Richard ọmọkanramọ bá mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìbà ọmọkanramọ mo fún yín lóko mo fún yín lóye wọ́n ní ibà gbé wa débẹ̀ orin tí a fi wọlé yìí ẹgbẹ́ mi débẹ̀ gan ní Ọlọ́run a máa fún yín ní ìdùnnú ayọ̀ àti àlàáfíà Yorùbá nation no going back àmì o Jésù Kristi Olúwa wa Ọlọ́run ò ní fẹ́ yín náà lẹ̀.
Àfọlákẹ́ Ayẹni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, kudos to your effort for the seasonal news, sir. Yóò dáa fún yín. Aláìní ojútì ní ọkùnrin yẹn, he should find a place for himself. Why his brother's house? Àbí ó fẹ́ marry ìyàwó ẹ̀gbọ́n ni. Àtàdéṣínà Adéyẹmọ wọ́n ní kò sí ọ̀rọ̀ níbẹ̀ o, Apọ́sù Sùlẹ̀lẹ̀ àwọn ọmọ ìjọ yín kò ṣe é fẹ́ sílé. And notwithstanding, you have right to marry anywhere. Àbí ní òfin Nàìjíríà anywhere ló ti lè marry. Wọ́n sì máa ń kó wọn láyà jẹ nìyẹn. Ìmí náà lọ tàbí a ní pásítọ̀ tí lóhùn ní wá o òun. Advikayo Victor Ọ̀gbẹ́ni Bobby, well done. The pastor wants to retain his members only. Mo like ibi tẹ̀tún ti tẹjú mọ́ yìí. No miracle again. He believe if members marry from the outside, he or she is gone. Indianapolis, USA yọ̀ọ̀dà fún yín, ṣùgbọ́n tán bá fẹ́ èèyàn wá yóò tún fi kún jọ ni. Ó ti ṣe counseling ẹ̀mí ẹ̀ ti fẹ́ bọ́, ó ti parí ìjà títí. Àti Abíọ́dún Adéyẹmí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi wọ́n fàgùn ọ̀rọ̀ yìí gba ọgbọ́n Ọlọ́run nítorí pé ọkọ àti ìyàwó ọ̀kan ni wọ́n, ṣùgbọ́n ní ilé aláwọ̀ dúdú a ò gbúdọ̀ gbàgbé pé a ní ẹbí. Bẹ́ẹ̀ ni bí ọkọ ṣe ní ẹbí ní ìyàwó náà ní ẹbí o. Ohun tí mo wá rí níbẹ̀ ni wípé owó mọ̀ní wà ní ọwọ́ hand, ó wà lọ́wọ́ ọkọ yẹn ni ìyàwó yẹn ṣe ń bá àbúrò ọkọ ẹ̀ jà, àti wípé àbúrò ọkọ yẹn kò ní owó lọ́wọ́. Ju gbogbo ẹ̀ lọ, tí ó bá jẹ́ wípé ọkọ yẹn ya wèrè ni àti ìyàwó àti àbúrò ọkọ kò sí èyí tó máa dúró. Ṣé ẹ̀ mọ̀ ọkọ̀ múfì nìyẹn tí ń kọ múfì fún alọ́ ó sì ń wọnú ọpọlọ mi. Tí a bá rí tí ó dúró, ìyẹn ni ènìyàn Ọlọ́run. Ó yẹ kẹ́ mọ́ ọkọ̀ múfì o, script gidi lẹ́kọ̀ọ́ yìí o. Ẹ náà ní Àfọlákẹ́ Ayẹni wọ́n ní although Fayose is not pure, so also is Ojudu. Nobody benefited from him. Abẹ́ẹ̀rí olè plus olè wọ́n ní gbé wiri wọ́n ní kankan náà ni. Ìkankan ṣẹ́jú kan lọ ni. Àgbísí Mákanjú ọlá wọ́n ní cheese Mushin ọlọ́ọ̀sà mo ti yà ní fọ́tò. Arábìnrin Oyíndàmọ́lá wọ́n ní ẹkú iṣẹ́ takuntakun bàbá wa Ọ̀gbẹ́ni Bobby wọ́n tẹ lọ́ọ̀vù wọ́n ṣe ojú lọ́ọ̀vù sí a yóò dáa fún yín. Ó dá ibi ìláfẹ́nu ọkọ̀ gúnlẹ̀ sí onítabala àti comment section fún tòní. Ẹ jẹ́ á nìṣó lọ́dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby fún ìròyìn àkójọpọ̀ fún tòní fún tàṣálẹ̀ yìí. Ẹ má bá ń ká lọ. Ó rẹ káàbọ̀ padà o. Sáyọ̀ ni mo bá yín, ayọ̀ náà ni kò tiẹ̀ ní ìdí kí n mọ̀ béèrè mọ́ torí ìbànújẹ́ ò ní dàpọ̀ mọ́ ayọ̀ ọ̀wẹ́ wá nǹkan fìdílé wá nǹkan lómi tútù àti nǹkan tẹ́ mọ́ fi sọ̀rọ̀ àjìyà bó sì ṣẹlẹ́rìn dòdò náà ní ẹgbẹ́ tí kẹ́ mọ́ ti sọ̀hún kémi wá mọ́ gbé yín débẹ̀ nínú àkójọpọ̀ ròyìn báyẹ̀ bá pín kó kálé kó kákó kẹ́ mọ́ fi tọ́tọ́ rí àwọn olólùfẹ́ yín. Ẹ jẹ́ á lọ tààràtààrà sí ilẹ̀ Oòduà. Ẹ jẹ́ àkọ́kọ́ dé Èkó mọ́bàdàn náà lánàá torí gbogbo bus stop àti gbẹ̀yìn dé náà nù. A dé ọ̀dọ̀ Gani Adams bẹ́ẹ̀ náà tún fẹsẹ̀ kan dé ọ̀dọ̀ gómìnà wọn lọ́yọ̀ọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Ìbà Gani Adams ti rọ àwọn gómìnà ilẹ̀ Yorùbá ó nídìí kan rọ̀ wọ́n. Lọ́rọ̀ kan náà sátìjáde Yorùbá náà bó ti yẹ pé Yorùbá ní ìsìn àti mọ́ra alójúlówó a ní èyí tí ìṣojúlówó oníkálukú náà ní ojúwe ibi tí òun bí lọ́ngì sí. Wọ́n ní wọ́n ti wá sọ pé ojú lalákan fi ń sọrí nípa ètò ààbò. Ṣé kò ti léètì jù báyìí tọ́sẹ̀ ń pè nígbà táwọn yẹn ti wọlé tán. Nígbà tó ti wọlé tán Sunday Igboho yóò dáa fún ọ. Orúkọ là á pe ọba aládé mọ́ bínú pé mo pè ọ lórúkọ. Yóò dáa fún yín, yóò dáa fún Sunday Igboho. Ẹ bá ń ṣàdúrà fún Sunday Igboho. Ṣé ẹ rí olórí gidi ní máa ń rí ọjọ́ ọ̀la ní máa ń rí future lẹ̀. Ariwo tí Sunday Igboho ń parí ikú tí ń kú lọ rèé Ọlọ́run ló sì bá wa kó yọ. Ọlọ́run ló bá wa kó yọ nítorí ẹ̀ mọ̀jàmọ̀ sálámà kíkanjú lójú ogun. Yorùbá ní sàn táwọn wáyà àjọ fojú ara wa rí ni o. Torí àtẹ́ ẹ bá fi lé tàwọn eléyìí bó ṣe wà yí gan wọn tí serious o. Ẹ mọ̀ rò pọ̀ tí serious o. Èyí tí ó fẹ́ ṣe business èyí tó fẹ́ ṣe politics fẹ́ fi ṣe politics. Bóyá owó kan tún ti wà nílẹ̀ tó ti gbọ́ pé ìjọba fẹ́ provide lórí ọ̀rọ̀ security àbí nǹkan kan. Torí bí ìbá jẹ́ bẹ́ẹ̀ ìdá iléeṣẹ́ mọ̀ ní gbogbo report náà sì fi jáde, NBS fi tiẹ̀ jáde, iléeṣẹ́ ológun fi tiẹ̀ jáde, wọ́n dárúkọ Southwest pé ìṣòro security wà. Àbí wọ́n rò pé àwọn ń ṣe Sunday Igboho ni torí ẹ̀ ni ó sì wà ń bí níwọ̀nba. Ó yẹ pé a lè fi wé ti ilẹ̀ Haúsá mo mọ́ ń pa àwọn àgbẹ̀ sọ́sẹ́ ẹ̀mọ́ ní
wọ́n ní àrọwà Gani Adams yìí ló wáyé lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé kọminú lórí bí àwọn agbébọn ṣe ń ya kúrò ní ẹkùn ìwọ̀ oòrùn àríwá wọ gúúsù Nàìjíríà ẹ̀ tí mọ̀ nǹkan kan wọ́n ṣe gba ilẹ̀ Ìgbò lọ ṣe bọ́mọ̀ pa yóò gbà wọ́n ní even ní bí níbẹ̀ yẹn lásán wọ́n gbà wọ́n láàyè ojoojúmọ́ náà máa ń dájọ́ ẹ máa lọ fún wọn bì ní. àfi ilẹ̀ Yorùbá náà wọ́n mú mi wọ́n tutù gbogbo nǹkan ní politics. gómìnà Mákindé sì ṣáájú kégbàjarì pé àwọn gómìnà ilẹ̀ Yorùbá nílò láti tètè mójútó ọ̀rọ̀ náà kó tó di ohun tí apá kò ní ká mọ́ wọ́n ti escape wọnú kíní mọ́ yín lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí àwọn òjògùn wọn àwọn òdúró wọn mọ́ migrate káàkiri ni ẹ lọ mọ̀ ṣe domestic kíní ebi Ìbàdàn náà ti ṣe ìpàdé àlàáfíà tán láwọn ń wá àlàáfíà pẹ̀lú àwọn Emirati àlà tán kó àwọn àgbẹ̀ kan abẹ́ ìrántí ni Ọ̀yọ́ yìí náà ni ibẹ̀ náà ti fẹ́ bẹ̀rẹ̀ sàríà yìí náà Ọ̀yọ́ yìí náà ni wọ́n fẹ́ gba Ọ̀yọ́ inú Ọ̀ṣun lọ̀yọ́ sì ti wá wọ́n sì tún bóyá tún gbé ọmọ ọba fọ́sùn lẹ́lẹ́kejì torí nígbà tán pín Ọ̀ṣun kúrò Ìwó ló yẹ kí Ọ̀yọ́ sí inú Ọ̀yọ́ ló yẹ kí Ìwó sí wà ṣùgbọ́n wọ́n gbé Babangida gbé ọmọ ọba fọ́sùn àáwò bóyá wọ́n dá ọmọ ọba padà fọ́sùn àbí wọ́n tún gbé ọmọ ọba míì fọ́sùn lẹ́lẹ́kejì pẹ̀lú àwọn sàríà yìí ẹ mọ̀ wòran gbogbo ọba aládé ẹ sàmọ̀ owó ni ẹ mọ̀ calculate bí owó ṣe wo àpò yín wọ́n bá ba gbogbo lẹ́yìn jẹ́ àáwò bí tẹ́ ti ná owó hùn ẹ mọ̀ fi gbogbo ẹ̀ sí politics yóò tó yín wọ́n àwa ti ń dúró de gbogbo ọjọ́ yìí ti pẹ́ à ń sọ fún yín ẹ fẹ́ gbọ́ wọ́n rí mufti ńlẹ̀ o wọ́n rí mufti yẹn ńlẹ̀ o gbogbo tí ń sọ gbogbo ideology àwọn agbésùnmọ̀mí ni o wọ́n rí wọn sí nǹkan kan sí o ẹ mọ̀ nǹkan kan ẹ fi iná sórí òrùlé so you are sitting on a gunpowder àtẹ̀jáde tí olùrànlọ́wọ́ pàtàkì lórí ìròyìn ẹjá kò ń bẹ̀ lẹ́nu ọ̀rọ̀ ẹ má bínú ẹjá kò lórí ìròyìn yẹn Ọlọ́run fẹ́ fàjùlọ hàn ni ó fẹ́ gbé bàbá Sunday Igboho ó fẹ́ fògo wọn hàn gidi pé ẹni tẹ́ ń wò ìtẹ́ ń pè ní literate àlóhùn ló rán sí ó ríran ju ẹ̀yin tẹ́ literate gan lọ ó ní ìrònú ọjọ́ iwájú jù yín lọ. ó dáa nínú ìròyìn mi táwọn mẹ́nu báyìí yóò ilé tí ọmọ kan ní ìsìn àròjọ musolókun pápápá ẹjẹ́ sáré lọ sọ́dọ̀ bàbá Fápóńdà nínú stúdíò ká tó wá lọ ẹjẹ́ sáré ṣàlàyé tí bàbá sọ lórí ọ̀rọ̀ òmìnira méjì tí mo sọ lórí ti àwọn oní tax reform tó fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ kan ìjọba ẹlẹ́kùnjẹkùn regional ẹ mọ̀ jẹ́ tẹnu àbùkù sí regional ọgbọ́n bá ti tẹnu àbùkù lù wá òmìnira alájọ ń wá àwọn kankan wà nù Nàìjíríà ṣùgbọ́n wà ní ó ti sú a pẹ̀lú àwọn Fúlàní bàbá Fápóńdà náà sì sọ wípé àìṣe nǹkan kan náà tax reform tẹ fẹ́ mọ́ wáyé ọ̀rọ̀ sàríà nǹkan kan làwọn fi tán fẹ́ fún wọn fi ṣèjọba wọn nílẹ̀ Haúsá ẹ fi wọ́n lẹ̀ ẹ mójútó gbogbo ìpínlẹ̀ tó bá fẹ́ gba tax reform gbogbo ohun tán bá sì rí ń bẹ̀ èrè tán bá rí ń bẹ̀ ó jẹ́ tiwọn so practically technically ìṣèjọba ẹlẹ́kùnjẹkùn gan ti ń bẹ̀rẹ̀ nìyẹn nítorí Tinubu ń propose wípé kán jọ ṣe àwọn sọ wípé àwọn ò fọwọ́ sí àìfọwọ́sí wọn sì rèé kò yẹ kó dá àwọn tó fọwọ́ sí dúró torí àwọn fẹ́ grow Èkó ń bẹ̀rùn ẹ lè sọ̀rọ̀ Èkó láì sọ̀rọ̀ tax ló gbé Èkó débi tó dé yẹn ó wà lára tó gbé Èkó débi tó dé abẹ́ gbọ́ pé wọ́n ti ń wa epo lẹ́kọ̀ọ́ ni tax wà lára tó ń gbé Èkó mi ò sọ pé kò lépo ṣùgbọ́n ṣé ẹ gbọ́ pọ́n ti ń wọ epo lẹ́kọ̀ọ́ báyìí bá ṣe ń sọ̀rọ̀ táàksì ló wà lára tó gbé Èkó dúró ẹ̀yin wá lẹ́yìn òfẹ́ ẹ mọ́ lọ ẹ̀yìn kẹ́ ẹ mọ́ sùnú òsì àwọn àlùmájèrì wà lọ́dọ̀ tí àwọn ò lálùmájèrì àsì nígbà kan kó wọn wá sóun tá à ń sọ gangan ni wípé àwọn àlàkalẹ̀ tó yẹ kán máa ṣe àwọn òfin tó yẹ kán máa ṣe ní ìsìn ni wípé ẹ fi wọ́n lẹ̀ tó bá ti lóhun ò fẹ́ ẹ jẹ́ kí òfin yẹn múlẹ̀ ẹ fọwọ́ sí i tó bá ti láwọn ò fọwọ́ sí i ẹ jẹ́ kó fi yẹn múlẹ̀ níbi tí àwọn tó fọwọ́ sí ẹ lè dá àwọn kan dúró ẹ lè fa àwọn kan sẹ́yìn nítorí ẹ wọ́n á ti rí ìtumọ̀ nǹkan ń pè ní ìjọba ẹlẹ́kùnjẹkùn tí ìjọba ẹlẹ́kùnjẹkùn bá ṣe padà fẹsẹ̀ múlẹ̀ tán wá fi òfin gidi tì lẹ́yìn tán fi ṣe
àti dé ọ̀kan ibi tá à ń lọ iwájú ibi tá à ń lọ gangan gẹ́gẹ́ bí Yorùbá nation ibẹ̀ láàjà sí ṣùgbọ́n dá kankan máa rúná máa ń bẹ̀ àwọn tó wọ́n tiẹ̀ ti sùn irú àwọn Afẹ́nifẹ́re tán ní àwọn fẹ́ kìíní nìsí àwọn gan ó yẹ kán máa rúná mọ́ ó ń jọ pé bàbá Fápòǹdà náà Afẹ́nifẹ́re ni wọ́n ṣùgbọ́n àwa dúpẹ́ lọ́wọ́ wọn tán tẹnu àbùkù lu pé àwọn tó ń wó mìnira ẹ rí i pé wọ́n mẹ́nu jábẹ̀rì ṣùgbọ́n bẹ́ẹ̀ bá rí ibi tí fídíò wà ẹ jẹ́ ń rí ẹ bá ń tẹ̀sí ilé agbẹ́rẹ́ ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu wọn á ṣàlàyé sáàrin ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ọ̀rọ̀ wọn dùn mọ́ mi á ṣàlàyé sí láàrin ẹ̀. Nigeria is not a united country despite all the pretenses. We are not South since 1914. It has not changed. The North, at the flip of a switch, they are able to shout Northern interest. The Southerners are laid back, hoping that, oh, we are civilized. We don't want to talk about tribalism. Tribalism is at play. We are pretentious about this matter. Look, the North has taken us for a ride for too long. They foisted federal character on Nigeria over 40 years. They foisted quota system over Nigeria over 40 years. Have they benefited from it? Only the tiny clique in the North is holding the whole country to ransom. It's enough time for Nigeria to wake up. We are not together, North plus South. Now they are talking the elite, the few elite in the North. Like if Finibotu is going to be removed from their mouth. That's what they are doing. They are shouting. They are forming a group now. Lead of Northern Democrats. The governor of Bauchi was talking. They won't be able to pay salaries again. They won't be able to do that. Look, the North has damaged Nigeria fundamentally with this attitude. Who are the Nigerians who are now Japan now? They are Southerners. The South invested in education massively in the 50s and the 60s. The products now are being driven out of Nigeria. Can you find the Fulani man in London or in New York practicing medicine, practicing engineering? It's Yoruba, the Igbo, Southerners that are marginalized. It's time to call the bluff of the North. Not because we even support what Tinubu is doing, but we have to converse about Nigeria. Nigeria is not, we are pretentious. Let's go to the brass tacks. That's why we are calling for regionalization. The North is separate from the South. That's just the truth. That's just the truth, unless we are deceiving ourselves. There are many issues about the tax reform. Look, the president is not focusing in the right direction. Just one item alone, inheritance tax. The North has a different perspective on Sharia. The Southwest have different customs. The East have different approach. By trying to do a unitary tax system, when we are all having a different flavor of life, is that not a voyage to nowhere? On that account alone, I will not really agree with what President Tinubu is trying to do. In all honesty, President Tinubu is focused on this tax matter. That is going to be the mantra of his administration. Let's assume that even the tax bill is passed in the next 3, 4, 5 months. Okay, what next? What next? Mr. President is taking his reputation, his political acumen on the tax bill. But there are many issues that he's supposed to have faced that he's not talking about. Civil service is blighted. ẹ wo mo ti promise yín mo ní ẹ bá gbọ́rọ̀ ẹnu bàbá yìí mo ní inú yín ó dùn ara yín ó yà gágá ó sọ̀rọ̀ ó kanjú abẹ́ǹkó báwa náà ṣe ń sọ fún Yorùbá nation nù nǹkan kan tínú ń bí wọn sí ni pé àwa fẹ́ kó nu Yorùbá ń tó ń bí nínú Nàìjíríà jàre ń tó ń bí àwọn wèrè tán ti bà Nàìjíríà jẹ́ ń tó ń bí wọn nù nìyẹn páwọn ò fẹ́ gbọ́ ṣùgbọ́n mo láìkí bí bàbá yìí bí wọ́n ṣe yí mọ́ ọ̀rọ̀ restructure alágbọ́n ṣé ẹ rí ẹni tó bá fi òye gbé ọ̀rọ̀ yìí yóò mọ̀ pé bàbá yìí tẹ́ ń wo yìí tẹ́ ẹ bá fi ẹ̀mí wò tẹ́ ẹ fi ọkàn ṣọ̀kan pẹ̀lú bàbá yìí ṣé ẹ rí ẹ mọ̀ jẹ́ àwo orúkọ tán ń pè mọ́ ẹ jẹ́ àwo táwọn náà ń béèrè fún ẹ jẹ́ àwo bá ṣe ń sọ̀rọ̀ ẹ jẹ́ àwo àgbékalẹ̀ ọ̀rọ̀ wọn ẹ̀wọ̀n tí bàbá yìí sọ Nàìjíríà ìṣẹ́yọ kan ó dárúkọ 1914 amalgamation ó ti expire èrò ọkàn kan náà lájọ ní orúkọ ló yàtọ̀ èmi ò mọ ti ẹgbẹ́ Afẹ́nifẹ́re o àwọn kan wà tó ń fi regional ṣe tó fi ń ṣe politics o tó fẹ́ fi gbowó o ṣùgbọ́n ṣé ẹ rí àwọn tó kanjú abẹ́ ń kó yìí nǹkan grace ẹyọ kan àǹfààní orí ọ̀fẹ́ tí bàbá yìí kàn ní tí òfin ní jẹ́ káwọn DSS àbí nǹkan kan gbé ni wípé kò dárúkọ pé kí Nàìjíríà pín ṣùgbọ́n ó kó gbogbo ẹ̀
gbogbo èròǹgbà kan náà tá a jọ ní òun wá kó sábẹ́ regional torí kò fẹ́ kán fìtínà òun. èmi rò pé sẹ́ǹsì wà nù tí bàbá yìí sọ o, ọgbọ́n náà sì fi ń ja ìjà yìí torí bus stop kan náà gbogbo wa jọ ń lọ at the end of the day. kò sí sọmọ Yorùbá tí ò ní ẹ̀mí òmìnira nínú rẹ̀, ó ti sú everybody. ọ̀nà tá à ń gbà wá àti orúkọ tá à ń pè ló yàtọ̀. bàbá yìí ò sì dìde lọ́jọ́ kan tẹnu àbùkù lu pé kéèyàn mọ̀ wá òmìnira. sẹ́ńtì ń ṣe báyìí sọ̀rọ̀ ní òní kéèyàn mọ̀ wá òmìnira. ẹja ọgbọ́n ló kù tá a fi ja ìjà yìí o. ẹ ń bá tún gba ọkàn rẹ̀ láàyè kí àwọn ọ̀tá kan wá kan mọ̀ ní rè sọ̀rọ̀ sáwọn tí wọ́n á restructure kan restructure náà wá ní ẹtẹnu àbùkù lọ́wọ́ tí ń wá Yorùbá nation. wọ́n ń da yín dúró. kó ti tó báyìí o. gbogbo ohun tá a bá ń bára a lè mọ̀ bára wa jà. bí ìjà bá ṣe é parí ẹ̀jẹ̀ á parí, bí ò bá ṣe é parí kì í ṣe bí ti kú á pàdé ní ibi òmìnira tí gbogbo wa ń wá. gbogbo pọ́ìntì òmìnira tá à ń wá àtẹnitẹ́rù ń bà àti àwa tẹ́rù ò bà àti ẹni tí ó fẹ́ dalẹ̀ tó jọ́ dalẹ̀ àti ẹni tí ò dalẹ̀, ojú gbogbo wa ni ó ṣe. àwọn Haúsá tó ń wá sàríà tó ń wá gbogbo ẹ̀ náà àwọn náà láwọn lọ́dàlẹ̀ nú àwọn wọ́n ti ní tàn bá gba Islamic nation táwọn ó lè gbogbo àwọn ọ̀dàlẹ̀ kúrò. àní ẹjẹ́ àkọ́kọ́ gbàǹtà ń wá iná. ẹ mọ̀ jẹ́ kí èèyàn kankan dàrú ọ̀dàlẹ̀ àárín wa, ìwà ọ̀dàlẹ̀ tó mọ̀ ọ́n lò náà làwa náà ó fi gbógun tì í. ọ̀dàlẹ̀ náà wúlò, mo ti sọ rí o. ọ̀dàlẹ̀ wúlò bọ́lọ̀ bá ti tú àṣírí rẹ̀ ń tó mọ̀ ọ́n jẹlẹ́ fún un. ọ̀tá ń ṣe rí ìdí tí ọ̀tá sí ń rí ọ̀dàlẹ̀ lónìí. ẹ mọ̀ sì gbàgbé nǹkan kan o, ẹ lè poró inú ọ̀dàlẹ̀ o. bọ́lọ̀ bá ti fọ̀tá ẹni hàn ni kò lè pani mọ́. bọ́lọ́hún bá ti fọ̀tá ẹni onílù mi dà áyàn. ṣé ẹ rí bẹ́ẹ̀ bá ti mọ àwọn ọ̀tá yín tẹ̀sí mọ̀ pọ́dàlẹ̀ làwọn eléyìí ẹ pòsíṣàn wọn ẹ wá lọ wo sàkún tí wọ́n ń rí gbà lọ́wọ́ ọ̀tá tó fi wá ń dalẹ̀ nínú ìran wọn. kẹ́ ẹ náà wá provide díẹ̀ fún wọn bẹ́ẹ̀ kẹ́ ẹ wá tì wọ́n kẹ́ ẹ promise wọn nípò. kò yẹ kí n mọ̀ sọ gbọ́rọ̀ níta ẹja kò ń díẹ̀ ẹja kò ń díẹ̀. ṣùgbọ́n bíbélì tiwa gan sọ ó ní níwà tútù bí àdàbà ó ní ṣùgbọ́n gbọ́núgbọ́n tàbí ejò. ṣé ẹ rí bẹ́ẹ̀ bá rí àwọn ejò àárín ìran Yorùbá ẹ̀yin náà ẹ rán ọmọ ejò sí ọmọ ẹran láàrán síná. wọ́n wúlò fún ọ̀tá ń ta. ejò ní mọ̀ sán ọ̀tá. ẹ wo Mósè nínú bíbélì òun náà mọ̀ nígbà tí àwọn magician Fáráò àwọn pidánpidán tán sọ ọ̀pá di ejò. kí ni Mósè ṣe? Mósè náà ó sọ̀pá di ejò, kò sọ́ di nǹkan míì. ejò táwọn náà sọ́ di lòun náà sọ́ di. ó wá rán ejò tiẹ̀ sí tiwọn, ejò tiẹ̀ wá rọ gbogbo tiwọn ni. ó sì dá ejò náà bó ṣe sanra tó ó dá padà sọ́pà. ọ̀pá ló fi la òkun pupa o nínú ìrìn àjò wọn o. ẹ wo ẹja gbọ́núgbọ́n ta ẹja kó ń bẹ̀ yóò yí àwọn ọlọ́gbọ́n àti àwọn ọmọ mi tó wà níbí. àwọn bá mi náà yóò yíyan. ó dáa náà lẹ́tí báyẹn ẹja wá lọ tààràtààrà ẹ̀ rí pé àlàyé ẹ̀ ó yé kébù. àlàyé ẹ̀ yé kébù o. ẹ fi àwọn tó ń wá ìjọba ẹlẹ́kùnjẹkùn lẹ̀ o, ẹ fi wọ́n lẹ̀. ẹ mọ̀ jẹ́ gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà a lè ríran bákan náà ibi tí òye yé àwọn dénú. ṣùgbọ́n bó bá jẹ́ náà kọ́kọ́ rí nǹkan wá gbà ó yóò ẹ̀pù àwa Ọlọ́run ọba. ó dá nígbà yẹn já lọ tààràtààrà sí ọ̀dọ̀ ìyá tó gbá ọmọ lójú o. gẹ́gẹ́ bá a ṣe gbọ́ wọn ni wọ́n ti mú lọ sí ilé ẹjọ́ sì ti ní kọ́rẹ́ rìmáǹdì ẹ̀ sí Kirikiri. mo ní tó bá jí tó bá sọ fún un wípé yóò ṣẹ̀wọ̀n lọ́dún 2025 yóò ní rárá. nígbà tó ń kí happy new year yóò ní rárá, yóò ní irọ́ òun ò lè ṣẹ̀wọ̀n o. yóò nìkan tutù ẹ̀dánù òun ò lè ṣẹ̀wọ̀n. iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ti wọ́ olùkọ́ kan Stella Nwadigo ẹni tó lu akẹ́kọ̀ọ́ ọmọ ọdún 3 kan Àbáyọ̀mí Michael lọ sí ilé ẹjọ́ láti lọ fojú winá òfin. agbẹnusọ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin ló fi ìdí ọ̀rọ̀ ìmúlẹ̀ nínú ọ̀rọ̀ kan tó sọ sójú òpó ayélujára rẹ̀ lọ́jọ́rú ọjọ́ 9 oṣù kìíní ọdún 2025. ó ní ilé ẹjọ́ magistrate tó wà ní agbègbè ọgbà ní ìgbẹ́jọ́ náà ti wáyé. Nwadigo tó ń ṣiṣẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́
Christ Method tó wà nílùú Ìkòròdú ìpínlẹ̀ Èkó ní fọ́nrán rẹ̀ jáde tí gbogbo wa náà rí bó ṣe lu ọmọ yìí. Ọjọ́rú ọjọ́ kẹjọ oṣù kìíní ọdún 2025 lọ́wọ́ tẹ olùkọ́ náà lẹ́yìn tó hùwà ọ̀daràn náà. Ilé ẹjọ́ ti wá paláṣẹ pé kí afurasí náà lọ máa gba tẹ́gùn lọ́gbà ẹ̀wọ̀n Kirikiri tó sì sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ kejìdínlógún oṣù kejì ọdún 2025. Ó mọ̀ ga ó sẹ̀wọ̀n tiẹ̀ ó rẹ̀wọ̀n yìí. Àwọn alákòóso ilé ẹ̀kọ́ Christ Method náà ti sọ pé àwọn ti dá Stella Nwadigo dúró gẹ́gẹ́ bí olùkọ́ àti òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ wọn lórí ìwà àṣemọ́ṣe tó hù. Nínú àtẹ̀jáde, Ọlọ́run ló mọ̀ bóyá ọkùnrin ṣẹ̀ ni bóyá break àti ẹni ló wá ń fi bóyá picture ẹni tó break àti ẹ̀ ló wá ń rí lójú ọmọ yẹn. Nínú àtẹ̀jáde tí ẹ̀kọ́ náà gbé jáde, wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìwà adójútini gbáà ni obìnrin náà hù tí àwọn kò sì tẹ̀wọ́ gbà tẹ́lẹ̀ nǹkan ẹ̀ ní deny. Wọ́n láwọn ti mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ burúkú tó kan olùkọ́ wa àti akẹ́kọ̀ọ́ àwọn kì í ṣe olùkọ́ tí a èyí tó ìyá wa Abubakar wọ́n mọ̀ pè mí ní lẹ́tọ́rà wọn. Wọ́n ní èyí tó ti tàn káàkiri ìkànnì ayélujára. Fọ́nrán náà ṣàfihàn ìwà tí kò jẹ́ ìtẹ̀wọ́gbà bọ́n bá sọ báwọn àwọn èèyàn ó kọ́ ọmọ wọn kúrò ní gbogbo skul wọn. Pé ṣé bí àwọn tíṣà yẹn ṣe ń nà ọmọ wọ́n ṣe ń nà wọ́n rè iṣẹ́ àwọn principal rẹ̀ ó yẹ kán ní àwọn counselors ó yẹ kán ní àwọn tó jẹ́ wípé wọ́n máa lọ káàkiri láti wò ó bó ṣe ń treat àwọn ọmọ yìí. gangan rèé wọ́n ní olùkọ́ sọ pé òun nìyá ọmọ is my son òun kọ́ o òun kọ́ ẹni tó lọ́mọ gangan òun rèé. Ẹ káàárọ̀ madam, báwo ni ṣàlàfíà lẹ́wà? Madam, ẹ jọ̀ọ́ bá mi dárúkọ yín ní ṣókí fún gbogbo àwọn tó ń wò yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Orúkọ mi ni Adéníkẹ́ Òkúnláyà. Adéníkẹ́ Òkúnláyà. Ṣáyìn lẹ́bí ọmọ tó wà lọ́wọ́ yín? Èmi ni ìyá Àbáyọ̀mí Michael. Ẹ̀yin ni ìyá Àbáyọ̀mí Michael. Àbáyọ̀mí Michael á ti tó ọmọ ọdún mélòó báyìí? Ọmọ ọdún mẹ́ta ó fẹ́ lọ pé mẹ́rin ní oṣù tàwa yìí. Ọmọ ọdún mẹ́ta ó fẹ́ lọ pé mẹ́rin. Ní yẹ́ yìí ló máa pé mẹ́rin. Gbogbo èèyàn ló mọ̀ pé orúkọ school tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ní Christ Method School. Wọ́n dẹ̀ sọ pé ẹ̀yin náà pẹ̀lú àwọn òṣìṣẹ́ tí ó ń ṣiṣẹ́ níbẹ̀. Ṣùgbọ́n ní ṣókí mo máa fẹ́ kẹ́ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀, báwo ló ṣe ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló dé, kí ló fa lílu ọmọ pàpàpà lórí pé káàkọ́ nọmba 6, kí ló ṣẹlẹ̀ gangan. Ẹ jọ̀ọ́ ẹ ṣàlàyé bó ṣe rí ní ṣókí. Ní ọjọ́ Monday tá a wọ school, ìlú wà ní kíláàsì, ọmọ náà dẹ̀ wà ní kíláàsì. So mo jókòó bàtà àti ń ṣiṣẹ́ lọ later mo kàn gbọ́ rice 6 èmi mọ̀ pé ara mi ni ìṣó tí mi ò mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀. So later ni èèyàn kan nínú school ló wá sọ fún mi pé nǹkan ń ṣẹlẹ̀ o pé kí n wá wò pé kí n wò. So later ló fi fídíò ẹ̀ wò pé nǹkan ń ṣẹlẹ̀. Ìyẹn ẹni tó ṣiṣẹ́ nínú school yẹn ló fi fídíò yẹn wọ̀nyí pé kẹwọ́ bọ́ ṣe ń nà ọmọ yín. Pé kí n wo bọ́ ṣe ń nà ọmọ. Nígbà tá a dé àdúgbò yìí láàárọ̀ ìyá ti béèrè lọ́wọ́ àwọn èèyàn káàkiri irú èèyàn tí woman yẹn jẹ́ bí school ṣe jẹ́. Wọ́n dẹ̀ sọ pé lílù yẹn pé kò ń ṣe pé èní ló bẹ̀rẹ̀, wọ́n ló ti bẹ̀rẹ̀ ọjọ́ ti pẹ́, wọ́n ti máa ń na ọmọ yẹn bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹ̀yin gẹ́gẹ́ bí ìyá àti wípé tẹ́ ẹ tún wà nínú ilé ìwé yẹn tí ẹ̀ ń ṣiṣẹ́ níbẹ̀, kí ni nǹkan tẹ́yin ti ṣe nígbà tẹ́yin mọ̀ pé ẹni yìí ń na ọmọ mi, ó na ọmọ yín, kí lẹ ti ṣe, what have you done? Mo ò rí lè ṣe nǹkan kan ṣùgbọ́n kí ni mo máa ń sọ fún àwọn authority wípé ní àwọn school authority wípé Michael máa ń complain wípé Mrs. Nwadigo beat me. Ẹ wo ìyá ìgan mú mi díẹ̀ jàre, kò lè sọ tínú rẹ̀ tán. Gbogbo àlè dà bákan náà ṣùgbọ́n èèyàn wọ́n tiẹ̀ ti dọ̀rọ̀ pé ọmọ èèyàn tó ó rántí ọjọ́ tó dẹ̀jẹ̀ sí lójú, ó rántí ọjọ́ tó ń gbin push náà wá fẹ́ bọ́ push ọmọ rẹ padà sí ibi tó ti wá ó ní gbà ní ó ìyá ìmú mi díẹ̀ àbí kí lẹ rò ẹ̀yin abiyamọ ìyá ìdó wọn ní sùúrù wọn ti pọ̀ jù. Ẹ jẹ́ àpò ìbẹ̀jà lọ́rọ̀ kan ó ti lọ ń gbatẹ́gùn ó ti di ọjọ́ ìgbẹ́jọ́ rẹ̀ gangan nínú ìròyìn mi táwọn tẹkọ̀ létí sí báyìí torí àròjọ musolókun báyẹ̀ bá pín o kó kálé kó kákó o. Ó náà láti gbọ́ tí gómìnà Ọ̀pẹ́bọlò lẹ́dọ́ ó ní bóun ò tiẹ̀ mọ fígọ̀ ká òun gbọ́ nípa ilé òun mọ̀ nípa ilé òun wo àkáǹtì wọn tó ní kán wá sọ̀mìtì tán sọ̀mìtì lórí ọ̀rọ̀ àwọn chairman local government tó lé lọ lé ó ní 12 billion odidi 12 billion naira làwọn alága local government tó ń lé lọ sílé tí wọ́n kó jẹ tí wọ́n kó sápò tí wọ́n sì transfer ẹ̀ sí àpò ìṣúra ẹgbẹ́ òṣèlú wọn ìyẹn PDP wọ́n ní ibẹ̀ làwọn trace ẹ̀ làwọn tọ̀ dé àwọn
olùtọ̀nà wọ́n ní àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Edo ló ń fowó ìjọba ìbílẹ̀ àwọn jẹ̀gbìn níjókòó àgbà tí wọ́n bá ṣe round table. Wọ́n ní eléyìí ló dífá fún ara àkóbá ńlá tí ẹgbẹ́ òṣèlú tó ń ṣe fún ìṣèjọba ní Nàìjíríà àti àwọn bàbá ìsàlẹ̀ kì í ṣe kékeré ìwé bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu Ọ̀pẹ́bọlò bí àròyé díẹ̀ bá ṣe ṣe lé lórí á ṣe lé lórí ara àwọn tó ń ba ìṣèjọba tó ń ba governance jẹ́ Nàìjíríà rẹ̀ àwọn ẹgbẹ́ òṣèlú gan ọwọ́ wọn mọ̀ wọ́n wà corrupt ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹ̀ bá bá padà dé á sáré dé ìpínlẹ̀ Èkó lọ́dọ̀ commissioner fún tourism art and culture àròjọ mùsùlùkùn. I want to tell you, the Egyptian you see yesterday, you will see them no more. When we came into the office, I had a meeting with the Accountant General. I said, this payment is going to, there was no explanation to it. Then, why did I take interest? I saw environmental security funding. I've never heard that before. And the amount involved is huge, 800 million. Every month, this chairman contributes this money to give a leader of one particular party. And in our schools, we don't have teachers. When you get to primary school, you find 2-3 teachers when you are supposed to have about 12 teachers. I don't know how to reconcile such. So I felt I should invite them, and I actually invited them. That day, unfortunately, I didn't have time to meet with them directly, but my deputy did. He asked for a simple thing. Explain this. They could not explain. He said, okay, if you cannot explain, give me your books. Provide me with your books. They said, oh, we'll bring it in 24 hours. The man said, no. We'll give you 48 hours. Bring these books to us. 24 hours which they choose by themselves, they never did. 48 hours that the deputy gave, they never did. 2 weeks, nothing happened. I have to send a letter to EFCC to please look into these people's record. At the same time, as a parliamentarian, I know there are people that have oversight function rights over them, which is the State Assembly. I also sent a letter to the State Assembly. Invited them, they refused to come, and State Assembly decided to say, okay, we suspend you for two months so that we can look into your record. That is it. They started moving from pillar to pole. I felt it is wrong, but I want to thank you because you have changed the narrative. Òótọ́ ọ̀rọ̀ tí ń fojú o ẹja mọ́ ní sùúrù ń gbà mí o Ọ̀pẹ́bọlò mọ́ fígọ̀ kò mọ́ fígọ̀ ọgbọ́n rẹ̀ gbé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ o tó bá jẹ́ pé gbogbo ohun tó sọdà alẹ́ yìí òótọ́ ọ̀rọ̀ ni gbogbo bí ṣe ń sọ yìí ó ń jọ òótọ́ ọ̀rọ̀ létí o bóun lẹ́sẹ̀ mọ́ dá 800 million lóṣooṣù ẹnìkọ̀ọ̀kan aláwọn ìjọba àbílẹ̀ náà ní lọ́wọ́ grassroots kò sí nǹkan kan practically tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ ẹgbẹ́ òṣèlú nìkan náà máa ń rí jẹ ń bẹ̀ nítorí ẹ̀wọ̀n ọ̀fẹ́ kó dáa nígbà tí ìjọba àbílẹ̀ alága ìjọba àbílẹ̀ bá ń kó 800 million èèyàn kọ̀ọ̀kan fún ẹgbẹ́ òṣèlú wọ́n ti mú wọn lẹ́rú sìn kì í sí ìṣẹ́dó nìkan ló ti ń ṣẹlẹ̀ àti ẹ̀gbọ́ tí gómìnà Èkó jáde tó ní kò ṣẹlẹ̀ lọ́dọ̀ tó ń wo àti SCDA o àti ẹni tó jẹ́ local government gangan o wípé gbogbo wọn náà ní autonomy kan tiẹ̀ tó ṣe òfin kan tó dájọ́ ní Supreme ẹgbọ́n sí lóòótọ́ ní lẹ́kọ̀ọ́ wẹ̀ bóòlù ẹ̀yin náà ṣe ń náwó tá a gan ló yẹ kó mọ̀ yẹ àkáǹtì wọn wò nígbà tí Ọ̀pẹ́bọlò ẹ mọ́ bínú nígbà tó lóun débẹ̀ òun ní kí vice òun kò bí wọ́n léèrè òun rí báyìí nígbà tí ẹni tó wà ń di owó ó sọ fóun pé iye báyìí òun ọmọ bó ṣe rìn ẹ wá ṣàlàyé wọ́n ní wọ́n sì fẹ́nu ara wọn béèrè pé ẹjọ́ ẹ fáwọn táìmù ẹ fáwọn 24 hours ìyẹn ọjọ́ kan ṣoṣo ọ̀sán kan òru kan ní jẹ́ 24 hours ṣùgbọ́n wọ́n ní dẹ́pútì òun tó míìtì pẹ̀lú wọn tó bá wọn ṣèpàdé náà ìkànnù wọn náà sì sọ ṣùgbọ́n wọ́n sọ pé àwọn kan fẹ́ lọ kí Ọ̀pẹ́bọlò ní Ọ̀pẹ́bọlò lóhùn ò ráàyè nígbà tó kọ́kọ́ wọlé pé kò yọjú sáwọn pé
deputy òun sì ní ó dáa instead tóun ó fi fún yín kàkà kóun ó fi fún yín ní ọjọ́ kan òun ó fún yín lọ́jọ́ méjì ẹ rè prepare àwẹ̀ yín ó ní ọ̀sẹ̀ méjì mọ́ kọjá wọn ọmọ dáhùn ló ń ṣe wá wò pé ó dáa òun ó tọ àwọn alágbára tó jù wọn lọ òun sì lọ́dọ̀ EFCC òun tún yà lọ́dọ̀ State Assembly ó ní torí ẹ̀ lẹ́sẹ̀ rí tí State Assembly gbégbèsè yẹn ó ní bò náà ṣe mọ́ kó fẹ́ gbé òṣèlú mo ní gbogbo yín náà lẹ́jọ́ níbẹ̀ excuse ọ̀rá wọn mú báyìí torí ẹni ilẹ̀ mọ́ bá oníbàárà ilẹ̀ mọ́ bá wọn ìwọ náà mọ̀ sí irú rẹ̀ ẹ̀wọ̀n olóṣèlú mélòó ló lè fọwọ́ sọ̀yà fọwọ́ gbáyà ń ta gbangba póun òkòwò fún kìíní rí rí gbogbo òótọ́ tó ń jẹyọ láàrin Peter Odile àti Wike ó kọ́lé fún ó ṣe kìíní kan fún bọ́sẹ̀ máa ń ṣe fúnra wọn nu o bọ́sẹ̀ máa ń ṣe fúnra wọn nu o kò sẹ́ni tí ẹgbẹ́ òṣèlú gbé débẹ̀ tí ò ní padà wá san ẹ̀jẹ̀ o. Knowing very well that if you touch the local government council, the people at the grassroots will not suffer the way they have been suffering. And in your own wisdom, look at the local government heads. Have they been doing well? They have not been doing well. So there are people to do it better under your supervision. You brought us in. You say, may God bless you. Ara àwọn tó ń jẹ tọ̀ìtọ̀ì tí wọ́n jẹ àǹfààní lára Ọ̀pẹ́bolòrè o láwọn tí ó fi rọ́pò wọn rọ́pò kádàrá àwọn kan àbí wọ́n ní bí tẹnìkan bá bàjẹ́ tẹnìkan ò lè dá òwe Nàìjíríà ni òun náà ló ń ṣẹlẹ̀ lẹ́dọ̀ àwọn tí wọ́n á yin Ọ̀pẹ́bolò báyìí o ṣùgbọ́n àwọn èèyàn ń sọ àwọn náà pé àwò bóyá yín náà ó kòwó APC bóyá yín náà ó ṣe dáadáa àmọ́ wàá sì mọ̀ fún yín lọ́pdẹ̀tì. Ó dẹ́ káàbọ̀ padà o ìjọba ìpínlẹ̀ Èkó là ń lọ báyìí o bẹ́ẹ̀ náà ni Ministry Tourism láti dúró ibẹ̀ ni bus stop tá à ń lọ báyìí wọ́n ní ìjọba ìpínlẹ̀ Èkó ti bẹ̀rẹ̀ ìwádìí lórí fídíò kan tí wọ́n ti fẹ̀sùn kan ìkànnà àwọn kọmíṣánná wọn tó jẹ́ kọmíṣánná fún tourism art and culture níbi tí wọ́n ti fẹ̀sùn kan wípé ó kan ìkan nínú àwọn òṣìṣẹ́ ìjọba Èkó lábùkù pé ṣe bí wọ́n jọ ń ṣiṣẹ́ fún ìjọba ìpínlẹ̀ Èkó ni kí ló wá dé tó wá ń kẹni alábùkù tó náà ń ṣe bí ọ̀gá ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n máa ń ṣe bí ọ̀gá kí ló kọ́ wọn tó kẹ́ bẹ́ńsìn àwòyínká wọn ni àwọn náà ti wá jáde síta o pé àwọn ó kàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí o pé ẹ mọ́ fi kọ́ńkọ́ káwọn lọ́rùn ohun táwọn ò ṣe ẹ mọ́ fi kọ́ àwọn lọ́rùn pé ó kàn déédéé tan kámẹ́rà àti fíláàsì ẹ̀ ló ń rẹ́kọ̀ọ̀dù àwọn làwọn wá wò pé lórí iṣẹ́ àbẹ̀wò táwọn wá sí pé àbẹ̀wò làwọn ṣe lọ síbi kan tó ń pè ní JK Randu Center for Yoruba Culture and History wọ́n ní Ọ̀gbẹ́ni Kudus tó jẹ́ alámòjútó bẹ̀ ìyẹn Kudus oníkẹ́kù wọ́n ló ń lé àwọn àti ẹjọ́ ń ṣe gbọ̀ngbọ̀n títí mbẹ̀ tí lórí ọ̀rọ̀ wípé JK Randu yìí abẹ́ ministry àwọn ló wà gẹ́gẹ́ bí tourism àwọn sì máa ń ṣàbẹ̀wò síbẹ̀ ní ìgbàdégbà pé àwọn ṣàbẹ̀wò síbẹ̀ làwọn bá rí wípé kí sì lélẹ́yìí wọ́n ń dáná ń bì yìí ṣe iná oúnjẹ tó ń jẹ lọ́fíìsì wọ́n ń ta oúnjẹ ń bẹ̀ ni náà bá ní irọ́ o ń tàn dábì ilẹ̀ fún kọ́ lélẹ́yìí náà bá ní kì í ṣe torí ń tàn ṣe dá ibi ilẹ̀ rẹ̀ mo ní àṣàn tó tán máa ń lọ bẹ̀lẹ̀ lọ ṣe tourism sàn ní wá nǹkan jẹ ní bóyá torí wọn náà ṣe ń dáná wọn ní rárá wọn ní kò sí nínú àlàkalẹ̀ fún ibẹ̀ yẹn wọ́n ní ìyẹn làwọn ń sọ lọ́wọ́ tó di gbọ́n mi sí omi ò tó mo ní ó da ẹjẹ́ àjọ wo fídíò ibi tó ti ṣẹlẹ̀ tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ni pẹ̀lú nǹkan ṣe torí wọ́n ní wọ́n bá ká wọn mọ́ ìdí àìṣedéédé wọ́n ló ṣeé ṣe kí ìjọba ìpínlẹ̀ Èkó ó yọ wọ́n ń ṣẹ́ o mo ní tó bá jẹ́ arákùnrin Kùdùsì nǹkan ni wọ́n ká mọ́bẹ̀ wọ́n ní èyí tí ó bá ti fọwọ́ la idà òfin lójú wọ́n ní yóò gé lọ́wọ́ náà ni ṣùgbọ́n títí di bá a ṣe ń kọ ìròyìn àti ìgbọ̀n kankan látẹnu Kùdùsì o ó wá ṣeé ṣe ká gbọ́nu fídíò ẹ̀ bá ń tẹ̀ sí ká sáré wò ká mójú wa débẹ̀ ká mọ̀ lọ́bọ̀n ká mọ̀ sí lọ wò wá ká mójú wa débẹ̀ gangan ó yá ilé agbára àròjọ musolókun. So if you're not going to work, go and pack your stuff and get out of the building. I'm calling your commandant now. What are they saying? No, it's okay. Eh? They said you should get some alcohol.
Everybody saw that you slapped him. That's what we saw. They said we should take him out of this one. Nobody is going out of anywhere, man. I'm doing that. What's happening here? But nobody is going out of anywhere. Security. Man. Yes, we have a problem here. They're letting out spaces and doing anything about it. Can you get these people out of here? You want me to call your commandant in Abuja? I will call him now. Should I call him? No, I'll call the commandant now. No, because you are the only person that Lagos State government employs. You want to start recording? Get out here. Record it. What's that? Record I said, get out. Get him out of this compound. Get him out of this compound. Nobody is going out of this compound. They are leaving this Nobody is going out of this compound, please. Kudus, they are leaving this place. No. ó lẹ́ni báyẹn ó ní kán kúrò nínú gbogbo kissing ìtàn dá síbẹ̀ ó ní wọ́n gbà prova kan tó kọ́ kissing mo ní kissing kitchen ni o ó náà gbà prova ó nítorí ẹ̀ ni òun ṣe ní kán kó ọ̀nbẹ gbọ́ iṣẹ́ rẹ̀ ní í ṣe èmi ò rí ibi tán ti ná fààyàn lásán ya tán ẹ wo ẹ bá ń dá sínú kọ́mẹ́sẹ̀sán kẹ́mọ́ ni mò ń gbèjà kọmíṣánná kì í ṣe bí mi ṣùgbọ́n èmi ò tí ì rí ibi tí ó ti kọjá ààyè rẹ̀ o. ó náà lẹ ti rí yẹn já kó ń bẹ́ o ọlọ́run ó bá wọn yanjú rẹ̀ kán ṣe ìwádìí tó tọ́ kán sì fi ẹni tó bá tọ́ tó bá jẹ̀bi kán fi jófin ẹjá wá sáré dé ọ̀dọ̀ àwọn senators ẹ mọ̀ pé láìpẹ́ yìí ni ààrẹ Tinubu tó sọ̀mìtì bọ́jẹ́ẹ̀tì ọ̀pọ̀lọpọ̀ wá ti ń retí wípé nígbà kan ti sọ wípé àwọn àtàrẹ Tinubu pàdípàdí làwọn pé bóyá àwọn kan sáré buwọ́lu bọ́jẹ́ẹ̀tì ni ṣùgbọ́n wọ́n ní kò rí bẹ́ẹ̀ o àwọn ìgbìmọ̀ mẹ́ta tán gbé dìde ìgbìmọ̀ kan nílé ìgbìmọ̀ asòfin ìgbìmọ̀ kan láti ọ̀dọ̀ ibi tí bọ́jẹ́ẹ̀tì ti ń bọ̀ executive àti ìgbìmọ̀ kan láti House of Rep wọ́n ní nọ́bà dìde nọ́bà ní àwọn ti tan torchlight sí bọ́jẹ́ẹ̀tì tẹ́ wá sọ̀mìtì o àwọn rí oríṣiríṣi kùdìẹ̀kùdìẹ̀ ń bẹ àti pé ìnàkúnà pọ̀ ń bẹ mo ní ẹ̀sí àwò wọ́n ní normally mo fẹ́ ṣèbó nìyẹn mo múra torí mọ́ sá lọ ni wọ́n ní normally wọ́n ní kò yẹ kí n tó ń jẹ́ recurrent expenses kó pọ̀ ju capital expensive náà capital expenses lọ ẹni kí ni ń jẹ́ bẹ́ẹ̀ àwọn òdògbọ́n ṣàlàyé fún yín ṣé rí recurrent yẹn ni wípé owó tí wọ́n máa ń ná tó jẹ́ wípé wọ́n gbọ́dọ̀ ná tó jẹ́ pé ó bá níná lọ ni kò ṣe pé bóyá wọ́n fẹ́ fi gbé nǹkan kalẹ̀ capital expenses ni bóyá wọ́n fẹ́ kọ́lé wọ́n fẹ́ ṣe títì wọ́n fẹ́ kọ́ ilé ìwòsàn àwọn yẹn capital expenses wọ́n fẹ́ ṣe nǹkan amúlùdùn sílùú ṣùgbọ́n ṣe rí recurrent yẹn ni owó salary emolument irú eléyìí tán fẹ́ mọ̀ fún àwọn tó ti fẹ̀yìntì $20,000 tán fẹ́ mọ̀ fún àwọn ọ̀gá ológun tó ti fẹ̀yìntì àti àwọn ààrẹ ti tẹ́lẹ̀ tán bu bílíọ̀nù mélòó náà ti ẹ̀bù fún wọn ẹ̀ná 25 àbí 15 billion kọ́ ni tán náà máa pín fún wọn láàrin ọdún 2025 gbogbo àwọn kinní yẹn wọ́n ló tún ti wá lékè ń kà sí pé kí ló dé ebi torí àwọn aráàlú lè ṣe ń ṣèjọba títì mélòó lẹ fẹ́ ṣe ìyẹn wá jẹ́ gbogbo àpapọ̀ rẹ̀ wá jẹ́ ìdá 40 tán fẹ́ ná fún àwọn aráàlú fún títì fún nǹkan kan ṣùgbọ́n ilé tán fẹ́ mọ́ fi san sálárì tán fẹ́ mọ́ fi ṣe maintenance plane presidential plane tán fẹ́ mọ́ fi tún ilé vice president ṣe tán fẹ́ mọ́ fi rìnrìn àjò entourage tán mọ́ fi jẹun Aso Rock oríṣiríṣi bẹ́ẹ̀ recurrent tó yẹ pé ó gbọ́dọ̀ wáyé wọ́n ló ti pọ̀jù ó wá jẹ́ ìdá 60% èyí tó jẹ́ main project gan wá jẹ́ 40% wọ́n wá ní bó wá lẹ́sẹ̀ fẹ́ kí aráàlú soríire ní 2025 pẹ̀lú bọ́jẹ̀tì yìí lọ́rọ̀ kan náà bá yarí pé irọ́ ẹ̀rẹ̀ ìtúnkọ́ o bóyá ẹ lọ ṣètòrí ìtọ́dún tó kọjá àwọn sátótónu lórí ẹ̀ náà àwọn nìkan lọ dá padà appropriation táàrẹ Tinubu tán dé bá pé n táwọn fi ṣe táwọn fi dìlé ẹ̀ náà ni pé nìkan rè change ẹ̀ kàn sọ recurrent di 40% kàn sọ capital kìíní di 60% wọ́n ní kí wọ́n lọ ṣe bẹ́ẹ̀ náà báyìí mo ní 2025 mo ti bẹ̀rẹ̀ ibo náà ti ró wọ́n ní kán lọ ṣe bẹ́ẹ̀ mo ní ó dáa bẹ́ẹ̀ ó ń jọ bẹ́ẹ̀ ni pé ilé ìgbìmọ̀ aṣòfin máa ṣiṣẹ́ lọ́dún yìí ó ká mọ̀ wò ó
torí kòrìkọ́rẹ́ǹtì náà gbogbo àlàwáńsìsì táwọn ń gbà ẹ̀lọ́ ẹ̀mọ̀lúmẹ́ǹtì táwọn náà ń gbà owó ìjókòó àgbààgbà wọ́n lè mọ́ lọ bí iṣẹ́ ń gbà míì bónọ́sìsì àlàwáńsìsì inú rìkọ́rẹ́ǹtì ló wà. ó dá ẹja pò ń bẹ́ o ẹja wá lọ sínú ìròyìn tí ó mọ̀ kàn báyìí o ká tó wá mọ̀ káde gbogbo ìròyìn ńlẹ̀ ìròyìn tí ó mọ̀ kàn báyìí ẹja lọ sí Benin Republic níbi tá a ti gbọ́ tí wọ́n sọ wípé àwọn agbésùmọ̀mí mọ̀ tún yálù wọ́n ń bẹ́ o Chad náà ti kó lánàá wọ́n ní etí ọba lé etí ọba lóko wọ́n ní ikú tó ń pa ojú bẹ́ẹ̀ ni òwe ní ń pa fún ni kí Nàìjíríà yà rèé dúró déédéé o torí láìpẹ́ ìní Nìjẹ́ pariwo lé Nàìjíríà lórí wípé àwọn ń gbòòrùn pé àwọn agbésùmọ̀mí pé Nàìjíríà fẹ́ mọ́ lo agbésùmọ̀mí láti pẹ̀lú àjọṣepọ̀ France ṣùgbọ́n Chad náà kọlù kì í ṣe Nìjẹ́ wọ́n tún ti wá kọlù Benin báyìí wọ́n ní àdánù ńlá ló ti kojú àwọn ọmọ ogun orílẹ̀-èdè Benin báyìí o pẹ̀lú bí ikọ̀ agbésùmọ̀mí kan ṣe kọlù ọ̀kan lára ibùdó agbára ológun wọn ní ilẹ̀ Nìjẹ́ àti Burkina Faso tó jẹ́ alámúlétì wọn ni wọ́n ní ìkọlù náà ti rúgbó wá gẹ́gẹ́ bí àwọn aláṣẹ ìlú náà ṣe sọṣẹ́ ti gbọ́ báwọn. Nìjẹ́ ẹ̀yin lẹ̀ ń pariwo wọn látọ̀dọ̀ yín náà ti ya wọbẹ̀ àti Burkina Faso wọ́n sì ti kú òun ECOWAS. Ọ̀gágun Faizu gómìnà olórí ọmọ ogun Benin ṣàlàyé pé àwọn agbésùmọ̀mí náà ti wọ ọ̀kan lára àwọn ibùdó agbára Benin ẹ sì mọ̀ wípé ó dìwé agbésùmọ̀mí lélẹ́yìí Benin wà lára ECOWAS ṣùgbọ́n agbésùmọ̀mí ní kálórílẹ̀-èdè kan náà ti bá ọwọ́ wọn ń bẹ̀ yóò lé o. Ó ní alẹ́ ọjọ́rùú ni wọ́n kọlu ibẹ̀ 10 ti ṣe wá ọ̀gágun gómìnà ló sọ bẹ́ẹ̀ ó ní 10 sí àwọn. lásìkò àwọn agbébọn oníjìhádíìsì ni wọ́n ká mọ́ ìdí ìkọlù náà wọ́n náà ní tí ìmọ̀ kíní. wọ́n ní àwọn orílẹ̀-èdè tó wà nítòsí Benin ni wọ́n fi ṣe ibùgbé ọmọ ogun 120 ni wọ́n pa ní Benin láàrin 2021 sí 2024 gẹ́gẹ́ bí ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ kan ṣe ṣàlàyé fún àwọn oníròyìn. Ẹgbẹ́ alátakò The Democrat sọ pé yóò tó sójà 30 tí wọ́n pa ní Alibori ó mọ̀ ga o. Bákan náà ni ẹnìkan tó náà jẹ́ aláàbò ó sọ fún ẹ̀ka ìròyìn AFP pé èèyàn 28 ló kú kò sí yàtọ̀ ńbẹ kí ni ìyàtọ̀ nínú ẹ̀fà àtẹ̀jẹ̀ 28 30 lọ́mọ sọ wa mo rò pé Nàìjíríà náà ń kọ́ mọ́ ẹjá wa fi lè parí ẹ̀ kásáré mú yín dé ọ̀dọ̀ ààrẹ Tinubu tíbi tó ti gbàlejò mínísítà fún foreign affairs tó wá láti orílẹ̀-èdè China wọ́n ní ìfọwọ́sowọ́pọ̀ tó múnádóko ti fẹ́ mọ́ wà láàrin China àti Nàìjíríà eléyìí tó lọ́rìn pàápàá jùlọ tó ní í ṣe pẹ̀lú nǹkan ogun ṣíṣe bẹ́ẹ̀ náà wọ́n jọ mọ̀ ṣe nǹkan tó fi ń jagun wípé wọ́n kọ́ Nàìjíríà láwọn nǹkan kan Nàìjíríà náà kọ́ wọn pé ẹ mọ̀ rò pé Nàìjíríà náà ò ṣe nǹkan ogun o pé ó kàn jẹ́ wípé àwọn nídìí láti jọ fọwọ́sowọ́pọ̀ ni àwọn ò sì fẹ́ ta sí àwọn kọ́ńtírì táwọn ń fi mú fílẹ̀ wípé ó ń jọ bẹ́ẹ̀ ni pé àwọn náà wọ́n lọ́wọ́ nínú kínní France ṣùgbọ́n àmọ́ ohun tí China náà ó dà lára bóyá wọ́n gbìyànjú lórí ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ náà ni wọ́n ní kì í ṣe yẹn nìkan economically wọ́n ti jọ fọwọ́sowọ́pọ̀. ẹ̀rọ ń tẹ fọ́nrán yìí sí kárí bó ṣe lọ bá paradé àwọn ọmọ dágbére lórí ìròyìn ọlọ́mọlé tàṣálẹ̀ yìí. The issue. Our cooperation is going well in many ways in terms of finance. For instance, we welcome the panda bonds to be issued. We welcome Nigeria to issue panda bonds in China because we have full confidence in Nigeria's credibility. And by issuing panda bonds, Nigeria will gain good revenue and the safety is guaranteed. Through financial support, we are working to contribute to Nigeria's infrastructure development, in particular railway. Just a few days ago, Chinese banks supported, through financial funds, the building of the Phase 3 of the railway modernization project, and it has been delivered. So there are many details that are taking place between our cooperation. Security cooperation was another key focus on with China. Let us shun this idea of allowing others to come in to solve our problems for us. So private military companies, as far as we're concerned, it doesn't matter whether they're from north, south, east, west, we don't think it is going to provide the panacea. China will firmly say. China ń gbọ́ tẹ́tí lẹ́kọ̀ọ́ èwo lọ́ọ̀rìjìnà náà méjèèjì nígbà tó ń sọ̀rọ̀ China sọ èdè rẹ̀ chọ́nchọ́nchọ́n tí ń chọ́nchọ́n ṣùgbọ́n nígbà tí àwọn ti Nàìjíríà ó sọ̀rọ̀ èbó eléèbó náà ń sọ
èèbó náà ń sọ tí ìṣèdè wọn ẹ sì fẹ́ kí mítìn wọ original lọ́rọ̀ kan nàìjíríà náà ṣàṣọnú ọ̀rọ̀ wọn wípé àwọn ò fẹ́ company o àwọn ò fẹ́ iléeṣẹ́ àdáni kankan fẹ́ bá state wọn orílẹ̀-èdè wọn náà fẹ́ bá deal directly. àwọn mú update wá fún yín bó bá ṣe ń lọ chọ́nchọ́n. ó dáhùn náà lẹ ti rí yẹn o oníyanṣẹ́ ọlọ́bẹ̀ṣe kò ní jù báyìí lọ nínú ìròyìn ìtàsálẹ̀ ìjà àṣekò kárí àlùwàlà ká mọ̀ fìyẹn sí lọ á padà lọ́la láti ọlọ́run Èdùmàrè torí ọlọ́run ní mú wa lọ náà ní mú wa padà torí ọlọ́run ní mú wa lọ tí mú wa bọ̀ return ticket wa ọlọ́run ọwọ́ ọlọ́run ló wà kò sí gbọ̀ngàn títí kankan ẹ mọ́ bẹ̀rù adúpẹ́ lọ́wọ́ ọlọ́run ẹ bá pín kókálé kókákó ẹ bá fi tọ̀tọ̀rí àwọn olólùfẹ́ yín ibà ròyìn náà ní ibà gbé wọn débẹ̀ ibà yànnàná ibà náà ní ibà tíkúmí ó tíkú yù man no go first tíkúmí ó tíkú yù man no go first tíkúmí ó tíkú yù ẹ mọ́ bá fi tíkú àwọn olólùfẹ́ yín ẹ bá ń fọn ká evangelist nìyí yọ̀ọ̀dà fún gbogbo wa ó gbé yín senior guys mo kí yín gbogbo bàbá wa náà mo kí yín o á fi pàdé lọ́la láti ọlọ́run Èdùmàrè. God bless you and I love you. Bye for now.